ìrànlọ́wọ́ tẹ̀ fún wa láti tún ṣílẹ̀kùn fún wa nínú ọdún yìí láti bẹ̀rẹ̀ kọ́ Bíbélì wa ní pẹrẹu. For the help you have given us, you have opened the door of Bible study for us this year. Ọlọ́run tó kọjá. The God of ages past. A tún tẹríba níwájú yín nírọ̀lẹ́ yìí. We are bowed down before you this evening. Bí ẹ ṣe ń bá wa pé nígbà gbogbo rèé. As you accompany us every time like this. Darapọ̀ mọ́ wa nínú ìrìn àjò ọdún yìí. Lord, identify with us in our journey for this year. Kọ́ wa kó yé wa. Teach us, let's comprehend. Jẹ́ kó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wa. Let it mix with faith in us. Kó mú èso ìyè nípa ẹ̀kún jáde. And let it bring forth fruit of Káyé wa jẹ́ salvation. ìmọ́lẹ̀ nínú ayé. And let our lives enlighten people in the world. Olúwa wa ni mo gbàdúrà. In Jesus Christ we have prayed. Máa rán wa létí púpọ̀ ju nǹkan tí a ti sọ. So that I will not be reminded so much about what have already been Ẹ kàn jẹ́ ká said. ka Matthew Let's just read orí the ìkẹrìnlélógún. book of Matthew. Bíbélì á sọ̀rọ̀ fúnra ara rẹ̀. The Bible will Á jẹ́ ká mọ speak ibi tí a ti by ṣẹ̀kọ́ itself. kọjá àti ibi tẹ́kọ̀ọ́ dé. And to be able Á to bẹ̀rẹ̀ ní see ẹsẹ̀ the ìkíní. teachings we've done before Ẹsẹ̀ and where we kọkànlélógún are. là á kà dé. We will read it to Sọ̀tà bá verse ti ń kà á lọ 21. ẹ rí àwọn ẹ̀kọ́ tá a ti ṣe kọjá. As we are reading, you'll be able to be reminded of Tó bá wa the dé past teachings Matthew tó bá wa dé ìpọ́njú ńlá. that brought Bíbélì us to the sọ̀rọ̀ great láti tribulation. ẹsẹ̀ ìkíní Matthew 24. Right from verse 1 of Matthew 24. Jésù sì jáde lọ, ó ti tẹ́ḿpìlì kúrò. And Jesus went out and departed from the temple. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ wá láti fi kíkọ́ tẹ́ḿpìlì hàn án. And his disciples came to him to show him the buildings. Ẹ̀yin kò rí gbogbo nǹkan wọ̀nyí. See ye not all these things? Lóòótọ́ ni mo wí fún yín. Verily I say unto you, Yóò sí òkúta kan níhìn yìí tí a ó fi sílẹ̀ lórí èkejì tí a kì yóò wó lulẹ̀. there shall not be left here one stone upon another that shall not be Tí ẹ bá thrown gbàgbé down. If you ibi do tí a not ti bẹ̀rẹ̀ forget, nìyẹn this is where we ìsọtẹ́lẹ̀ started. pé The prophecy a that wò tẹ́ḿpìlì the temple a shall be sì put wó down, and Jerúsálẹ́mù Jerusalem will be put down as well. tíyẹn dẹ́ ní ìmúṣẹ And it came ní to AD fulfillment 70 in ẹ AD máa kà 70. àwọn ọmọlẹ́yìn wa béèrè pé And the ìsọtẹ́lẹ̀ tó sọ yìí ìgbà wo ló máa ṣẹlẹ̀ when will Bíbélì it sọ̀rọ̀. happen? Bí ó sì ti jókòó lórí òkè Ólífì, And as he sat upon the Mount of Olives, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ ọ́ wá ní kọ̀kọ̀ the disciples came unto him privately, wípé saying, sọ fún wa Tell us, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? when shall these things be? Kí ni yóò sì ṣe àmì wíwá rẹ àti ti òpin ayé? And what shall be the sign of thy coming and the end of the world? Jésù sì dáhùn ó sì wí fún wọn pé Jesus answered and said unto them, ní ṣókí òpin ayé tí àwọn ọmọlẹ́yìn End of èdè Bíbélì tí wọ́n lò ń bẹ̀yẹn age. kì í ṣe pé ìgbà tí ayé máa parẹ́ It isn't when the world will be destroyed. ṣùgbọ́n ìgbà tí Jésù máa dé tí a máa gbé ìjọba mẹ́rin kalẹ̀ And Ló another wà rẹ̀. kingdom shall set up, àti ìjọba tí à ń retí. and the kingdom we are Ìyẹn ló expecting. ká gbogbo wọn lára àti gbogbo Júù pátá ló ń retí ayé tuntun. This is what is Ayé paramount in the tuntun mind sí of the Júù. disciples. The new age to Jews Òun ni ní ìgbà tí Mèsáyà máa jókòó lórí àga Dáfídì. is when Messiah shall come to sit on the throne Ìyẹn of ni pé David. ayé rúdurùdu tí àwọn ìjọba Róòmù ń ṣe àkóso wọn ìgbà wo ló máa parí? That when Tí will the ìjọba rẹ̀ reign yóò dé. or the rule of the Romans end, Àti when ń the tẹnumọ́ sí bá kingdom gbọ́dọ̀ of rán wa God létí. shall come. Bíbélì Jésù sì dáhùn sí wí fún wọn pé ẹ kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ. Okay. In my name, Wípé èmi ni Kristi, saying, I am Christ, wọ́n sì tan ọ̀pọ̀lọpọ̀ jẹ. and shall deceive many. Ẹ̀yin ó sì gbúròó ogun àti ìdágìrì ogun. And ye shall hear of wars and rumors of wars. Ẹ kíyèsí kí ẹ̀yin kí ó má ṣe jáyà. See that ye be not troubled. Nítorí gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣẹ. For all these things must come to pass, Ṣùgbọ́n òpin kì í ṣe but the ìsinsìnyí. end is not yet. Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí For orílẹ̀-èdè nation shall rise against nation, àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba. and kingdom against kingdom. Ìyàn àti àjàkálẹ̀ àrùn There shall be famines and àti pestilences, ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi gbogbo and púpọ̀. earthquakes in diverse places.
gbogbo nǹkan wọ̀nyí ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. All these things are the beginning of sorrows. nígbà náà ni wọ́n ó fi yín fúnni láti jẹ ní ìyà. Then shall they deliver you up to be afflicted, wọ́n ó sì pa yín. and shall kill you. a ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ mi. And ye shall be hated of all nations for my name's sake. nígbà náà ló ọ̀pọ̀lọpọ̀ yóò kọsẹ̀. And then shall many be offended, wọ́n sì máa ṣòfófó ara wọn. and shall betray one another, wọ́n sì máa kórìíra ara wọn. and shall hate one another. wòlíì èké púpọ̀ ni yóò sì dìde. And many false prophets shall rise, wọ́n sì tan ọ̀pọ̀lọpọ̀ jẹ. and shall deceive many. àti nítorí ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀. And because iniquity shall abound, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò sì di tútù. the love of many shall wax cold. ṣùgbọ́n ẹni tí ó bá forí tì í títí dé òpin. But he that shall endure unto the end, òun ni a ó gbàlà. the same shall be saved. àwọn àmì tí Jésù sọ fún wọn The signs that Jesus told them, a rí i pé ó ti ń ní ìmúṣẹ we're able to see that it's being fulfilled. títí a fi wó tẹ́ḿpìlì mọ́lẹ̀ tí a dẹ̀ So temple bà Jerúsálẹ́mù jẹ́. was crushed and Jerusalem was àwọn àmì destroyed. yẹn tún ní ìmúṣẹ And these signs came to fulfillment ó dẹ̀ sì máa ní ìmúṣẹ and shall continue to be fulfilled títí dé ìgbà tí ìjọba Jésù yóò fi dé sórí ilẹ̀ until ayé. the kingdom, the rule of Jesus shall come to the earth. Ara abẹ ló kọjú sí àwọn ọmọlẹ́yìn ohun tó máa dojú kọ ìjọ ó wà nínú àwọn àsọtẹ́lẹ̀ yẹn. What the church will experience is embedded in this inú níbí prophecy, ni àti ohun tó like máa dé bá persecutions ìjọ. and tribulations and many things that will come Ó dẹ̀ against the sọ̀rọ̀ church. nípa ẹ̀ṣẹ̀ nínú ayé. And he talked about the issue of sin in the Gbogbo world. yẹn láti wò kọjá. We have examined Ẹ all máa these kà things. síwájú kákan rán wa wá létí ní Bíbélì ń Let's sọ. continue a ó reading. sì wàásù ìrere ìjọba yìí ní gbogbo ayé. And this gospel of the kingdom shall be preached in all the world. A ti Let's- ṣàlàyé ìyẹn pé we've already ìyàtọ̀ wà expatiated láàrin this. ìrere ìjọba The difference àti between ìrere oore the gospel ọ̀fẹ́. of the kingdom and that of àti the ìrere grace. ìdájọ́ tí àwọn áńgẹ́lì yóò kéde. and the judgment that the angels shall Ìrere proclaim. ìjọba ni bí a ṣe máa gbéjọba mẹ̀sáyà kalẹ̀ lórí ilẹ̀ ayé. And this has to do with how the kingdom of Messiah shall be set, Ìyẹn ni set up in Jésù. the world. Àti láti ọ̀dọ̀ Jòhánù onítẹ̀bọmi Right from ìyẹn ni a John the wàásù. Baptist, it was preached. Kódà kò kàn kì í fèrí rárá. Even it didn't really concern the Gentiles. Torí wọ́n ní ẹ má lọ sọ́nà àwọn kèfèrí fún God ìrere said yìí that o. we should not go to the ways of the Gentiles for this Wọ́n báyìí gospel. gbogbo ayé yóò gbọ́ But pé now the entire ìjọba world Kristi ń bọ̀ will lórí ilẹ̀ ayé. we will hear about it that the kingdom of Christ will come to Òpin the tó ń world. dárúkọ níbẹ̀ yẹn kì í ṣe The pé ayé end of àparẹ́. age that is being mentioned there doesn't mean that the end of the world will come. A sì máa kéde rẹ̀ tó jẹ́ pé a fi But- máa gbé ìjọba mẹ̀sáyà kalẹ̀ lórí Ísírẹ́lì. It will be proclaimed to the extent that the kingdom, the rule of Messiah shall be set up over Ìrere yẹn sì ń bọ̀ lọ́dọ̀ Israel. Ísírẹ́lì. This gospel will still come going to the Ṣùgbọ́n lẹ́yìn Israelites. ìgbà tí a ti gba Jésù sókè ọ̀run. But after Jesus has been caught up to Ní heaven, ìrere orí ọ̀fẹ́ ti ń kárí gbogbo that àgbáyé. since that time, the gospel of grace has been Nínú rẹ̀ náà ni a ń abounding sọ in the fún world. orílẹ̀-èdè pé ìjọba Kristi ń bọ̀ lórí ilẹ̀ Out ayé. of it was said that the kingdom of Christ, the rule of Christ, So kò is sí bá a coming ṣe to the fẹ́ world. kéde ìrere orí ọ̀fẹ́. So there's Tá a no way lè we sọ will ti ìjọba proclaim Jésù lórí ilẹ̀ the ayé. gospel of the grace that will not talk about the rule of Christ on earth. Bẹ̀tẹ́lẹ̀ tó kan gbogbo àgbáyé ní ìrere orí ọ̀fẹ́. But the one that concerns the entire world is that of the grace of the Torí àwọn gospel of the Ísírẹ́lì ló ní grace. ìjọba. Because it is the Israel owns Kèfèrí ń bọ̀ wá bá the Kristi kingdom. ṣe ìjọba lórí ilẹ̀ ayé ni. And the Gentiles is coming. Àwọn ẹni The ẹ̀rà Gentiles padà are coming to àwọn rule ẹni with ẹ̀rà padà tó this. ti ní The kèfèrí jáde redeemed, á bá Jésù ṣe the ìjọba lórí ilẹ̀ ayé redeemed ni. will rule with Christ on Ẹ máa earth. kà síwájú àkànníká Let's àwọn kẹta read àti ìkọjá là ń wò. ahead. These are the Bẹ́ẹ̀ things ni we sọ. have examined before. a ó Yes. sì wàásù ìrere ìjọba yìí ní gbogbo ayé. And this gospel of the kingdom shall be preached in all the world láti ṣe ẹ̀rí fún gbogbo orílẹ̀-èdè. for a witness unto all nations, nígbà náà ni òpin yóò sì dé. and then shall the end come.
nítorí náà nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro When he therefore shall see the abomination of desolation tí àti ẹnu wòlíì Dáníẹ́lì sọ spoken of by Daniel the prophet, tí ó bá dúró ní ibi mímọ́ stand in the holy place. ẹni tí ó bá kà á kí òye kí ó yé Whoso readeth, let him understand. nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà kí ó sá lọ sí orí òkè Then let them which be in Judea flee into the mountains. kí ẹni tí ń bẹ lórí òkè kí ó má ṣe sọ̀kalẹ̀ wá imú ohunkóhun jáde nínú ilé rẹ̀. Let him which is on the housetop not come down to take anything out of his house. kí ẹni tí ń bẹ lé oko má ṣe padà sẹ́yìn wá láti mú aṣọ rẹ̀. Neither let him which is in the free return to take his clothes. ṣùgbọ́n ègbé ni fún àwọn tí ó lóyún But woe unto them that are with child, àti fún àwọn tí ó ń fi ọmú fún ọmọ mu ní ijọ́ wọ̀nnì. and to them that give suck in those days. ẹ sì máa gbàdúrà kí sísá yín kí ó má ṣe jẹ́ ìgbà òtútù But tàbí pray- ọjọ́ ìsinmi. But pray ye that your flight be not in the winter, neither on the Sabbath day. nítorí nígbà náà ni ìpọ́njú ńlá yóò wà. For then shall be great tribulation, irú èyí tí kò sí láti ìgbà ìbẹ̀rẹ̀ ọjọ́ ìwádìí sísìn yìí. such as was not since tí a ti the beginning dúró of the nìyẹn. world to this time. bẹ́ẹ̀ kọ́ irú rẹ̀ kì yóò sì ṣí. No, nor ever shall be. ẹ̀kọ́ wa ibi tẹ́kọ̀ọ́ wa ti máa bẹ̀rẹ̀ lálẹ́ yìí nìyí. This is where our teaching will start. eléyìí tí àwòkẹ́yìn ní sísá àwọn jù ẹ̀kọ́ méjì ló wọnú ara níbẹ̀. There are two Ìsọdá teachings that ìsọdá intertwined horo tí ó máa dúró ní ibi mímọ́. on the holy place. ìsọdá horo yẹn ló máa mú sísá jù wá. It is this desolation that will bring about the escape of the Jews. nígbà tí ọkùnrin ẹ̀ṣẹ̀ When tí the a man of dúró nínú sin tẹ́ḿpìlì shall stand in tí a the ti temple, wó lulẹ̀ yẹn. that temple that has been put down, tẹ́ḿpìlì yẹn á ti tuntun gbé dìde o. that temple would have been rebuilt. á ti gbé dìde. It would have been rebuilt. inú ẹ̀ ni ẹni asọdahoro máa lọ. It is in tó this máa- temple that the ẹ máa rántí desolator pé will come. lákòókò yìí this Ísírẹ́lì ò time, ní ẹbọ. The Israelites do not have sacrifice. wọn ò ní ẹbọ. No sacrifice. wọn ò ní ìfáàyà, wọn ò ní ìkankan. They have nothing whatsoever. ṣùgbọ́n ẹbọ máa padà dé. But this sacrifice will definitely come tẹ́ḿpìlì back. wọn máa padà dé. And the temple will come back. ìmúrasílẹ̀ fún ìpadàdé tẹ́ḿpìlì yẹn ló ń lọ lọ́wọ́ nínú It ayé is the báyìí. preparation for this temple that is going on in the world right now. tí Ísírẹ́lì fi ń dúró bí orílẹ̀-èdè. That the Israelites now stands as a nation. kò ní yà yín lẹ́nu láìpẹ́. You will not be surprised that very àìtí soon lè ìgbàsókè wa lè má ètí ìdè tá a máa kọ́ tẹ́ḿpìlì. rapture may not happen before the rebuild of this. ìmúrasílẹ̀ fún tẹ́ḿpìlì The yẹn rebuild ń lọ of this lọ́wọ́lọ́wọ́ bí temple. a ṣe dúró lọ́wọ́lọ́wọ́ There is yìí. preparation on it right now. torí mọ́ṣáláṣí ló wà bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. But as we are talking, there is a mosque there. ẹ akẹ́dẹ̀ẹ́dẹ́ gbọ́ náà ni pé wọ́n ti You bẹ̀rẹ̀ sí ní kọ́ just tẹ́ḿpìlì. hear that the temple is now kò dẹ̀ sí being nǹkan tẹ́nibọ̀dì built. fẹ́ ṣe lé lórí tí And there is olórí nothing ọba one can orílẹ̀-èdè do. kan lápàṣẹ pé It kan is fún mosque ibẹ̀ kan bẹ̀rẹ̀ sí í. Just one person, a ruler, Bí a Trump president ṣe will ń just pàṣẹ báyìí, tẹ́nìkan command. ò di Trump Just lọ́wọ́ as náà ni Trump ṣe is máa now padà ṣe. commanding, and no one is able to hinder him. Ohun tó bá So wù likewise kẹ́nikẹ́ni it sọ. will be. No matter what àwọn iṣẹ́ anybody ńlá kan wà says, tí olórí orílẹ̀-èdè yẹn wá ṣe nínú ayé. there is a great work that this man has come to do in the world. for a long period àti orílẹ̀-èdè kan olórí orílẹ̀-èdè àgbáyé kan tó wá jà fún kìrìsìtẹ́nì bí president. For a long period of time, there is no president in the world that has fought for gbogbo ibi tí Christians wọ́n bá like ti ń this. gbógun ti kìrìsìtẹ́nì láyé lọ á Wherever pariwo war is lórílẹ̀-èdè being tí waged kúrò dé war nàìjíríà. against Christians, ó halẹ̀ will fún stand olórí wa against them. àtìgbà tó ti halẹ̀ mọ́. as from Ìgbà yẹn since ni the time ìgbà yẹn ni ọ̀rọ̀ àwọn fúlàní He threatened àti bẹ̀rẹ̀ us. sí ń dínkù. that was Fún àwọn when gbọ́dọ̀ the pọ̀, issue àwọn of gbọ́dọ̀ the pọ̀ pé wọ́n pa àwọn Fulanis Kristẹni and mọ́. the Rọra ń lọ Hausas díẹ̀díẹ̀. kept reducing. kódà wọ́n ti kọrúkọ nàìjíríà báyìí sára Even Nigeria àwọn had been terrorist- names has been terrorist. written among the terrorist countries. àwọn kọ́ńtì táwọn tó jẹ́ pé ewu ni wọ́n ilé ewu ni And wọ́n. they are so kí ni mò ń mú jáde ni pé wicked. ẹ̀ẹ́kan audacious. dédé ni náà ni pé ó lè má Just ju see. ẹnìkan dédé dìde náà ní Somebody will just rise bí wọ́n up ṣe pàṣẹ pé and other ó will láì just come hàn out. tẹ́ ń jà lé lórí kò sí jà lórí ẹ̀ iṣẹ́ ló nílẹ̀. Israel ariwo náà náà ń pa ẹ̀ ní is the gbọ̀ngàn owner kan mọ́. of that land.
People ẹ will lè just kọ́ be nǹkan kan shouting mọ́ and iṣẹ́ lè nothing ṣe will gbà come wọ́n out kọ́lé of lọ it. níbẹ̀ nìyẹn kò sí nǹkan And they will tẹ́nibọ̀dì fẹ́ ṣe lé still lórí be building on the kò land. sí nǹkan tẹ́nibọ̀dì fẹ́ ṣe lé There's lórí nothing anyone can do about it. ẹni tó ń gbógun tì wọ́n níbẹ̀ The person waging war against them olórí there, ogun wọn tó lágbára jù tí their wọ́n lò captain, their gírígì mighty òní wọ́n pa captain, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí was killed recently. wọ́n pa tán àwọn náà He fẹ́ was gbẹ̀san killed and wọ́n they rọrùn wanted sí to take revenge. wọ́n rọrùn sí And they were done for wọ́n lọ it. yànbọn lu plane ńlá kan They went gbogbo to àgbáyé shoot wọ́n ti fi ọ̀rọ̀ a Trump great lẹ̀ player. báyìí Now, plane they've tí wọ́n left pa the ní issue gbogbo of ayé ń pojú Trump, kọ báyìí kò sẹ́ni tó sọ pé and Trump pànìyàn they mọ́ were now báyìí talking about that issue. ṣùgbọ́n pé Nobody talk about the Iran fact ju that missile Trump killed. 176 souls kú nínú plane The Iran threw orí olórí tó a fẹ́ missile, travel tí plane fẹ́ gbéra nílùú wọn and wọ́n the dàbọn plane bò wanted to take off, and wọ́n dàbọn bò tó gbogbo àgbáyé shotgun ló ń at it. pariwo Iran And the entire lọ́wọ́lọ́wọ́ world were now shouting so on Iran. mo kàn fẹ́ kẹ́rí ka Ọlọ́run lórí ayé I ni mo just sọ, mo want fi you to sọ̀rọ̀, see mo the fi finger sọ̀rọ̀. of God. so in kàn this dédé rí issue. náà ni Just see ẹnìkan kàn dédé dìde pé anybody, somebody will just rise up. ilẹ̀ yẹn máa kọ́ ẹ máa Okay? kọ́ ẹ máa Continue to build in ẹni this yẹn lè land. má ẹ̀ tí ìjà sódì That person jẹ́ gbèdè mi may not even be the ṣùgbọ́n kíní kan ló Antichrist, clear but something aṣòdì is ló máa there. yanjú ọ̀rọ̀ But ẹlẹ̀ tí it sẹ́ni is ń jà the sí Antichrist that will settle the issue ìgbà tó bá of yanjú ẹ̀ the tán land dispute. dáadáa After he has sọ ilé settled ní this pé kẹ́ má land jẹ́ káyà dispute. yín já tán bá dédé bẹ̀rẹ̀ So sí don't be kọ́ńtẹ́bìlì afraid. kẹ́ ẹ má rò pé bóyá ìgbàsókè ti dé. So if you hear about it, don't think that rapture has come. bẹ̀tù wọn á demarcate bẹ̀ wọ́n lè máa kórin jọ mo tẹ̀ tí ń gbọ́ pé wọ́n ti ń kórin jọ Even pé I wọ́n ti ń heard ṣe that gbogbo wọ́n ti some prepare iron materials rods are mo being ti bẹ́ẹ̀ pé gathered. they are preparing the materials for the temple Wọ́n ti so temple yẹn wọ́n á kọ́ that inú ẹ̀ ní temple will aṣòdì be á sọ pé built. kí sẹ́ẹ̀lì máa sìn ún It is in the Israeli temple àánú that wọn this sí ọ. Antichrist will now tell the á wá Israelites to dìde worship láti him. gbógun ti And he will sẹ́ẹ̀lì now rise to wage war against Israel. àárín ìjọba In the midst of ọkùnrin ẹ̀ṣẹ̀ bíbélì ló pe láṣòdì àwa ló pe láṣòdì is going to be a political figure tó the máa rule yanjú of the man peace of in sin the will Middle be a East. political figure. tó máa yanjú God ọ̀rọ̀ being ajé an ayé. Antichrist. And he will settle all the disputes. It's going to be a Against hefty the man, nation. a man of wisdom. Tó A lágbára, jẹ́ ọkùnrin tí ó ní ọgbọ́n púpọ̀. Ẹ̀hẹ́n. Tó bá ti yanjú ẹ̀, Once he settled the disputes, tó ní kálukú dúró láàyè rẹ̀, inú And Ísírẹ́lì á dùn everyone sí. is in Ísírẹ́lì his àwa position. gbà yìí pé Then ẹni Israel will gan now la ń think retí. that this is the Má kì í person pé we kán are bọ́ expecting. ènìyàn, wọn ò ní bọ́. but for them to worship man, they Ìgbà will tó never bá ti do wá that. sọ wípé òun ni Mèsáyà And pé when kán he máa now bọ̀. said is the Messiah that they should Ẹ má come and gbàgbé, serve and worship him. Ogun Don't tí wọ́n forget, kó ti Jésù ni wípé ìwọ The tí ń one ṣe who ènìyàn. Ó went pera against rẹ̀ ní kéne. Jesus was you, Away with him. you that is man. You are So saying you bí are sẹ́ni ṣe now máa preparing dìde pé yourself to God. away with him They will nìyẹn. just stay away with you. Òun náà wá Man, kógun Lord, tiwọn. Ìyẹn lẹ wá ń gbọ́ pé And they will now Ísírẹ́lì go àwa to máa sá. and the Ẹ Israelites will padà now lọ be gbọ́ running fídíò away. àti ọ́díò ẹ̀kọ́ tí a ṣe kẹ́yìn sísá Ísírẹ́lì. Wọ́n á sá That is torí the àfìdá escape gbógun of tiwọn. Israel. Ṣùgbọ́n àágbàlà lára wọn. But some of them will be So saved. inú sísá yẹn In ọdún this, mẹ́ta àbọ̀ escaping them, tíjọba ẹ̀ kù the ní wàhálà yẹn máa ṣẹlẹ̀. Ìgbà tó bá ti wá ń ja ogun yẹn lọ́wọ́ tó gbógun tì wọ́n. When Ẹ̀kọ́ ò ní he was bẹ̀rẹ̀. now waging war against them, Jésù wa ní inú níbí ni a wá ṣẹlẹ̀ that tí irú tribulation ẹ̀ ò ṣẹlẹ̀ rí ní gbogbo will àgbáyé. arise, such that has not happened before. The Inú níbí entire ni history yẹn of òun lá man. máa gbógun ti It àwọn is Júù lọ. this tribulation Àwọn that will be ọ̀run waging náà war wá against dìde Israel. And the heavens will now láti rise gbógun ti ìjọba to rẹ̀. wage war against his Ìgbógun ti ìjọba rẹ̀ yẹn ló là fẹ́ wò báyìí. kingdom. And it is the waging war Ọdún against mẹ́ta his àbọ̀ tó kingdom kẹ́yìn is what we want to Nínú examine. ìjọba ọkùnrin The ẹ̀ṣẹ̀. last 3 years, the rule Wọ́n á of the máa man of bá sin. Ísírẹ́lì jà lọ. He will Ṣùgbọ́n continue to àwọn fight ọ̀run á wá Israelites. gbógun ti ìjọba rẹ̀. Yẹn la But fẹ́ the bẹ̀rẹ̀ sí í heavens wò will now látàrí. wage war against his rule or rulership. Shout hallelujah. Hallelujah. So àwọn ìṣẹ̀lẹ̀ inú níbí ni tí Bíbélì sọ ní Mátíù orí The kẹrin happenings kọkànlélógún ẹsẹ̀ kọkànlélógún yìí. That the Bible talks about in Matthew chapter Ọdún 24. mẹ́ta àbọ̀ ló máa jẹ́. It will be 3.5 years. Tí a bá ti sọ pé ọjọ́ Olúwa ní Bíbélì, When we talk about the day of the Lord, in the ìbẹ̀rẹ̀ Bible, ọjọ́ Olúwa rèé. this is the Nígbà beginning tí of the Ọlọ́run day á of ti the sẹ̀ Lord. bọ́ When God ọ̀rọ̀ is ọmọ stepping ènìyàn to the ní affairs of man ìdájọ́. 'Ìdájọ́. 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 'Ìdáj
yẹn là ń pè ní And this ọjọ́ is ẹ̀san called Ọlọ́run the time of God's vengeance, tàbí àkókò ìbínú Ọlọ́run lórí ayé. or the period of the wrath of God on man in the world. Ìwé ìfihàn ló ṣàlàyé gbogbo ẹ̀ It is the book lẹ́kùnrẹ́rẹ́. of Revelation So that a ò lè explains ṣẹ̀kọ́ this yìí in láì lọ sínú detail. ìwé ìfihàn. We can't go about this teaching without going into the book of Orí Jésù Revelation. ló ẹ̀ṣẹ̀ wàá bo lójú fún Because Jòhánù. it's Jesus that Díẹ̀ ta fi gbé Jòhánù disclosed lọ it sínú to erékùṣù John. Pátìmù. That's why John was taken to the So that island of ìjọ Patmos. agbọ́ ọ̀rọ̀ ìkẹyìn So lẹ́nu the Jésù. church will listen and hear the last word from. So Jesus. lẹ́tà ìkẹyìn tọ́lọ́run kọ sí ìjọ òun ni ìwé ìfihàn. So the last letter that Tí Jésù Jesus Olùgbàlà gan kọ sí wrote ìjọ. to the church Òun ni ìwé is the book of Revelation. A ti wo níbi ọdún bíi mélòó kan sẹ́yìn We have examined it some years so back. àwọn nǹkan tá a máa wò ní ṣàjòjì sí wa púpọ̀ So púpọ̀. whatever we want to examine this tonight will not be Láti inú ìwé ìfihàn orí strange to ìkẹjọ. us. Right from the book of Revelation chapter Ẹ jẹ́ ká 8. sáré ka díẹ̀ ẹsẹ̀ Let's ìkíní start from verse ẹsẹ̀ 1. ìkejì. Kí a Verse sáré 1, wò yẹn ká tó bọ́ sí ẹsẹ̀ kẹta àti kẹrin. nígbà tó sì ṣí èdìdí keje And when he had opened the seventh seal, kẹ́kẹ́ palẹ̀ ọ̀run níwọ̀n There àbọ̀ was- wákàtí kan. There was Àmọ́ silence wo in heaven ìdí about kìíní, the ìdí space kejì, of ìdí half kẹta an títí hour. dé ìdí keje àwo gbogbo We wọn yẹn. didn't Wàhálà try ìwọ̀n to yẹn lórí ayé examine the ṣùgbọ́n seals right orí from èdìdí 1 keje to 7. But ibẹ̀ on láti the bẹ̀rẹ̀ seventh ìpè seal, méje that tí a is fún Bíbélì when sọ̀rọ̀. Mo sì Ìdí rí àwọn keje ló seven- pé áńgẹ́lì tó máa the seven kọ́kọ́ trumpets jáde. started. Yes. mo sì rí àwọn áńgẹ́lì méje tí wọ́n dúró níwájú ọlọ́run And I saw the 7 angels which stood before God. tí a sì fi ìpè méje fún wọn. And to them were given 7 trumpets. áńgẹ́lì mìíràn sì wá ó sì dúró ti pẹpẹ. And another angel came and stood at the altar, ó ní àwo tùràrí wúrà kan having a golden censer. a sì fi tùràrí púpọ̀ fún un And there was given unto him much incense, kí ó lè fi kún àdúrà gbogbo àwọn ènìyàn mímọ́ lórí pẹpẹ wúrà tí ń bẹ níwájú ìtẹ́. that he should offer it with the prayers of all the saints upon the golden altar which was before their throne. àti èéfín tùràrí náà pẹ̀lú àdúrà àwọn ènìyàn mímọ́ sì gòkè lọ́wájú ọlọ́run Ẹ ṣe láti ọwọ́ ẹ áńgẹ́lì jẹ́ kí náà n wá. mú díẹ̀ díẹ̀. Let's take it bit by Ẹsẹ̀ bit. ìkíní nìkan. Just verse 1 alone. Wọ́n ní Nígbà- kẹ́kẹ́ pa ní ọ̀run That there was silence in heaven fún ìwọ̀n àbọ̀ wákàtí. for about half an hour. Sẹfẹnáyà orí ìkíní ẹsẹ̀ Zephaniah ìkejì. chapter 1. Orí ìkejì ẹsẹ̀ Chapter two. ìkẹtàlá. Zephaniah Kákan fi 2:13. Bíbélì wéra díẹ̀. Wòlíì Sẹfẹnáyà orí ìkíní ẹsẹ̀ òun ó ìkejì. sì na ọwọ́ rẹ̀ sí ìhà àríwá yóò sì pa Asíríà run yóò sì sọ Néfè di ahoro àti di gbígbẹ bí aginjù. Sẹfẹnáyà àbí Sakaraya ló ń kà. Orí kejì ẹsẹ̀ kẹta. Ẹsẹ̀ kẹtàlá I'm sorry. Ẹ- 17 pa ẹnu rẹ mọ́ níwájú Olúwa Ọlọ́run Be silent before the Lord God, nítorí tí ọjọ́ Olúwa kù sí dẹ̀dẹ̀ for Ṣe day ìdúpẹ́ of lónìí. the vengeance of the Lord is near. nítorí Olúwa ti pèsè ẹbọ kan sílẹ̀. Ó For ti the tó. Lord has prepared a Ọjọ́ sacrifice. ẹ̀bọ ṣe wà níwájú. That is Ṣé ẹ one rí- picture. Ìdákẹ́jẹ́ yìí This kind of silence, ohun tó máa tẹ̀lé what will nǹkan á follow, máa sáré tẹ̀lé ara things wọn. will be following one another. Ìgbóguntì látọ̀ wọn á máa Especially- sáré tẹ̀lé ara wọn. The waging Òun ló war máa from débi ẹ̀kọ́ tá à ń heaven kà will yẹn. now follow one Kó ní another kálukú sequentially, dákẹ́. so that everyone Torí will àwọn keep ọ̀run fẹ́ silence, jà. because the heavens wants to fight. Ọlọ́run ní bá yín jà o. May God not fight you. Ọlọ́run gan ló máa bá ìjọba yẹn jà. It's God that will now fight the government, Ẹ that bá ti ń kingdom. gbọ́ pé When you hear màá gbẹ̀san. that I will take Kódà vengeance, inú ìrètí ni gbogbo wa máa kọjá lọ nínú that all ayé. of us will pass away in this world. Ìrètí la fi gbà wá là. We were saved by Inú hope. ìrètí la máa kọjá lọ It nínú is in ayé. this hope that will not pass away. in the Ọ̀gọ̀rọ̀ world. láti ayé Sífánù ló kú nínú ìrètí. Many people died during the time of Stephen. Pọ̀ Ọlọ́run á in hope gbẹ̀san. that God A máa will débẹ̀ take lálẹ́ yìí. revenge. Tó ọjọ́ ẹ̀san lórí ilẹ̀ So ayé. the day of avenge of Nígbà pé wọ́n ń revenge is in gbógun the ti world. àwọn àyànfẹ́ àwọn ènìyàn That- Ọlọ́run.
People are ìbẹ̀rẹ̀ waging ọjọ́ war ẹ̀san against the Ọlọ́run saints. lórí ilẹ̀ ayé This là is ń the kà yìí. beginning of the vengeance of God Kò in síbi the world. tí èèyàn kan That's ṣe what we are tàbí reading. tẹ́sù ṣe lórí ilẹ̀ ayé tọ́lọ́run ní san. There's no how Satan will wage war against somebody or another. Ọlọ́run á gbẹ̀san lára àwọn ogun will àwọn take àpáàdé definitely àtàwọn take ìjọba vengeance kéjọba. against the earth Tó bá or tó gbógun ti ètò any Kristi nation Olùgbàlà. that wage war against another person or nation. Òpin ìrìn àjò The òpin end- ìrìn àjò ogun tọ́run máa jà lórí ilẹ̀ ayé yẹn The òun là ń kà end níbẹ̀ yẹn. of this war Ẹbọ is the tọ́lọ́run á sacrifice pèsè. that God will Ìyẹn ni pé prepare. gẹ́gẹ́ bí ibi tí a tẹ̀ka nù Daniel orí As we have read it 27 in the book of Daniel, asọ̀nidahoro yẹn á that the dasán. desolator will become desolate. O títí a fi máa mú ìbínú wá sórí Until asọ̀nidahoro the- ẹ padà jẹ́ kàkà gbẹ̀yìn lẹ́sẹ̀ àtúrẹ́ lómi tí ó gbọ́ ẹ̀kọ́ Until the ìtẹ́lẹ̀ wrath will tó bá ń come gbọ́ upon báyìí the ó kàn lè desolator. dàbí pé mò ń sọ iná Daniel chapter 9 Daniel chapter verse 9, 27. Daniel 9:27. òun ó sì fi èdìdí májẹ̀mú kan múlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ níwọ̀n ọ̀sẹ̀ kan Ọkùnrin yẹn nìyẹn That's the man. yes àti láàrin ọ̀sẹ̀ náà ni yóò mú kí a dẹ́kun ẹbọ bẹ́ẹ̀ ni àti ọrẹ ẹbọ ìrírà ìsọdahoro yóò sì dúró lórí rírà ibi mímọ́ ìsọdahoro yes títí ìdájọ́ tí a pinnu yóò tú dà sórí ìdájọ́ asọnidahoro tí àwọn ọ̀run pinnu a ó tú dà The judgment- sórí ìta ni a pè é. That devils have Asọnidahoro. determined ìbẹ̀rẹ̀ to be ìdájọ́ poured lórí on the asọ̀nidahoro là ń kà yìí. That is the beginning of Ìyẹn là ń pè ní ìlú judgment nígbìnrin against the desolator. ìbẹ̀rẹ̀ ìdájọ́ The lórí beginning asọ̀nidahoro. of the judgment Òun á máa against jà, the á máa desolator. bá Júù He jà, will be á fighting máa the gbógun Jews. ti ẹnikẹ́ni tó He bá will ti be gbórúkọ waging war Ọlọ́run ní against ayé. anyone who calls on the name of the Àwọn Lord ọ̀run náà wá on mú earth. ìdájọ́ wá sórí And the ìjọba heavens will rẹ̀. now bring forth Ìdájọ́ judgment tá a upon pinnu his ọ̀hún kingdom. òun là ń kà yìí. It is this judgment that has Ẹsẹ̀ been determined ìkejì. on him is what we are reading. Àwọn áńgẹ́lì méje Uh, tó ní ìpè méje wọn á dúró níwájú Ọlọ́run. angels with 7 trumpets will stand. Ẹ má before God. gbàgbé pé Don't forget that nǹkan méjì pàtàkì la máa ń lo ìpè fún. we use trumpets for 2 major things. Tí a bá fẹ́ pe àpèjọ mímọ́ ká pè Whenever we want èèyàn to jọ. take to gather Gather holy people yes. people A máa fi together, ń pè èèyàn jọ. we use it to gather people A dẹ̀ máa together. ń lo ìpè fún ogun. And we use trumpets for war. A máa ń lo ìpè fún ogun. We use trumpets for war. So ìpè ogun Or battle. eléyìí báyìí kì í ṣe pé àpèjọ. This is a trumpet for battle, not for Númérì orí gathering of kẹwàá ṣàlàyé yẹn a lè má go into details ẹ ti mọ̀ yẹn Numbers nínú chapter 10 ẹ̀kọ́. explain this. Bí Know àṣìní this. kan ṣe ìpè. Ṣùgbọ́n tán bá fẹ́ múra ogun, But ìpè whenever náà là there's ń fọ́n. preparation for battle or war, Uh-huh. it is the trumpet that Ìmúra will ogun use. lé eléyìí. This is the preparation for battle. Bàbá or wa war. àpọ́tẹ́lì sọ fún wa nínú Our Kọ́ríńtì father kìíní orí Apostle kẹrìnlá. said, told us in Bí òun ìpè ò Corinthians bá chapter 14, dájú ẹsẹ̀ if the ìkẹjọ. sound of the trumpet is not Kò sure, sẹ́ni tó máa múra ogun. no one will prepare for So battle. òyìn pé eléyìí máa dájú The dáadáa sound táwọn of ọ̀run máa the fẹ́ jà. trumpets will be Wọ́n á sure fọn to ìpè the tó extent máa that ṣẹlẹ̀ devils lórí see ilẹ̀ the ayé. hearts. This trumpet Bí shall òun ìpè ò sound. bá dájú. If the sound of the trumpet is not sure, Amos náà kébù sí nígbà ayé Amos tiẹ̀ also orí kẹta ẹsẹ̀ shouted, karùn-ún. proclaim in 3 verse 5. Amos Amos orí kẹta chapter 3 ẹsẹ̀ ìkẹfà I'm sorry ẹsẹ̀ ìkẹfà. a lè fún ìpè ní ìlú Bẹ́ẹ̀ni kí àwọn ènìyàn má bẹ̀rù tí a bá fọn ìpè nígboro pé ogun dé The trumpet is oníkálukú blown abẹ̀rù in the ìpè city. ogun ló máa ń mú bẹ̀rù wá. it is this sound that Tó will bá bring forth tó bá jẹ́ fear. pé àpèjọ fún ìjọsìn kò But sí it's wàhálà. for worship. Mọ̀ pé There will ìpè be no ogun problem. dé That oníkálukú but ajáyà tó for wàhálà sórí trumpets ìlú. of war, Lórúkọ definitely Jésù there will be wàhálà ò ní fear. wọnú ayé yín. May you not Amen. experience calamity in Jesus' name. So àwọn ìpè yẹn ẹsẹ̀ kejì yẹn kà á rí i pé àwọn áńgẹ́lì yẹn á dá wọn dúró tọ́lọ́ lọ́n fẹ́ ṣe kíní kan Bíbélì sọ̀rọ̀ jẹ́ káàkà. Let's read the Bible. Ká tó bọ́ sí mo sì rí ẹsẹ̀. àwọn áńgẹ́lì méje Bẹ́ẹ̀ni tí wọ́n dúró níwájú Ọlọ́run a sì fi ìpè méje fún wọn áńgẹ́lì mìíràn sì wá ó sì dúró ti pẹpẹ ó ní àwo tùràrí wúrà àwọn kan áńgẹ́lì yẹn ò lè dá nǹkan These kan ṣe angels couldn't do anything ó dìgbà tí until nǹkan tí a fẹ́ kà ní ẹsẹ̀ kẹta àti What ìkẹrin we want tó bá to kọjá read lọ́nà in verses Bíbélì 3 to sọ̀rọ̀ 4. yes happens. áńgẹ́lì mìíràn sì wá ó And sì the dúró angel came ó sì dúró ti pẹpẹ and stood over the altar. ó ní àwo tùràrí wúrà kan He had a golden censer, a sì fi tùràrí púpọ̀ fún un and he was given very much incense, kí ó lè fragrant fi kún spices,
tí ẹ bá ti ń gbọ́ pẹpẹ tùràrí Once you heard about the altar bíbélì of la fi túmọ̀ incense, bíbélì it is kò the sẹ́ni tó lè ṣe scripture nǹkan kan níbi pẹpẹ tùràrí ju olórí àlùfáà. No one can do anything there except the high priest. tẹ́ bá ti ń gbọ́ pẹpẹ Once tùràrí you heard about the altar of àwọn àgbo incense tùràrí that will bring níbi the pẹpẹ tùràrí yẹn tán bá ti incense, ń múná níbẹ̀ and once there's ẹnikẹ́ni tó bá fire, lọ ọbẹ̀ anyone that tí ò ń goes ṣe olórí there, àlùfáà who is ikú ló not máa a kú. high priest would die. àwọn ọmọ Árónì gan dán wò iná pa Even the children of Aaron tried it, they died. bó tẹ̀ pọ́ ọmọ àlùfáà ni wọ́n. Though they are Ṣùgbọ́n children àwọn of the oníṣẹ́- priest, but they weren't sent on such errands. ẹ̀ẹ́dẹ̀ mọ̀ yín pé And you know, olórí that àlùfáà àti Léfì ti kọjá lọ ti pẹ́ The tábà high ti sọ priest ti ọ̀run pẹpẹ are gone. tùràrí lọ́run. so when we talk Olórí about àlùfáà kan ló the láṣẹ altar àti in heaven, lọ ọbẹ̀. it is only the high priest that would ẹni go tí a fi there. jẹ olórí àlùfáà The person that is appointed as the high priest nípasẹ̀ Mekisédékì by the order of Melchizedek. olórí àlùfáà tá a fi jẹ pẹ̀lú The high ìbúra priest that is appointed by an oath. tí ń ṣe Jésù olùgbàlà Who's Jesus, the Savior? òun ló máa lọ síbi pẹpẹ tùràrí yìí Will lọ́run. go to the altar of ẹ jẹ́ ká fi incense. bíbélì wé bíbélì Let's compare Leviticus scriptures. 16 verse 12 Leviticus ká fi 16:12. Hébérù orí kẹsàn-án ẹsẹ̀ kẹrin pẹpẹ Let's tùràrí tí mo compare sọ it àwáyé with yín Hebrews yes 9. kí ó sì Leviticus mú àwo tùràrí tí ó kún fún ẹ̀yìn iná bẹ́ẹ̀ ni láti orí pẹpẹ wá láti iwájú Olúwa kí ọwọ́ rẹ̀ kí ó sì kún fún tùràrí dídùn àlùfáà olórí àlùfáà là ń sọ We yẹn are talking Tí a about kó the kún iná animal láti that orí will bring pẹpẹ kó dẹ̀ mú fire tùràrí from kọ́wọ́ the rẹ̀ kún fún altar. tùràrí olórí And the àlùfáà là stand ń will be fún full níṣẹ́ of yẹn incense. That is the high priest iṣẹ́ giving olórí that. àlùfáà nìyẹn That is the work of ẹ̀sẹ́ni tó the lè high ṣe priest. ju olórí àlùfáà. And no one could do that except the high priest. tẹ bá fẹ́ kabẹ̀ yẹn dáadáa ẹ lè If you gbé want to láti read bí it very verse well, 10 you may take ẹ it from kàdé verse 10. ìsàlẹ̀ ẹ rí i pé Áárónì là From ń bá verse sọ̀rọ̀ bí 10 olórí àlùfáà. down. It was Aaron that was being addressed there. as the high olùkọ̀wé priest. Hébérù náà wá ń kọ̀wé tí wọ́n pé ẹ má gbàgbé o pẹpẹ tùràrí tí The ayé writer wà of Hebrews now said, orí talks kẹsàn-án about ẹsẹ̀ the kẹrin altar of ilé the ìta àti mú world, kó lójú the ọ̀nà one that has tí been ó ní taken out àwo of the tùràrí way, wúrà yes àti àpótí májẹ̀mú tí a fi wúrà bò yíká bẹ́ẹ̀ ni nínú èyí tí kòkò wúrà tí onímánà gbé wà àti ọ̀pá Árónì tí ó rúdi àti àwọn wàhálà ìtàn májẹ̀mú. tẹ́ḿpìlì ti ayé là That ń is sọ̀rọ̀ the rẹ̀ yìí tẹ bá wá kàdé sàlẹ̀ temple of the world. a ò tí ì ṣílẹ̀kùn ibi mímọ́ sílẹ̀ But nígbà when tí we read àgọ́ further, eléyìí bá ṣe kéne so àti lè ṣílẹ̀kùn ọ̀run And to kalẹ̀ open the à ń door of láti heaven, wú àgọ́ ọ̀tayé Then that of the world must be put àti down mú and àgọ́ yẹn kúrò destroyed. pẹ̀lú ẹbọ That Jésù tabernacle olùgbàlà. has been destroyed by the sacrifice of Jesus the tí mi ò ní Savior. máa lọ sínú ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ I lálẹ́ will not go yìí into it in full ṣùgbọ́n fún àwọn in details olùgbọ́ mi now. tí ò bá mọ̀ But for my ẹwọ hearers ẹsẹ̀ that know, kẹjọ ẹwọ let's ẹsẹ̀ kẹjọ examine ẹsẹ̀ verse kẹsàn 8 ẹsẹ̀ kẹwàá ẹ jẹ́ ká sáré to kà 10. ẹ̀mí mímọ́ ń tọ́ka èyí bẹ́ẹ̀ ni pé a kò tí ì ṣí ọ̀nà ibi mímọ́ sílẹ̀ ibi mímọ́ lọ́run níwọ̀n ìgbà tí àgọ́ ìkíní bá dúró tí àgọ́ ti ayé yìí tí ó bá dúró That yes is tabernacle èyí tí of ṣe the world àpẹẹrẹ still fún ìgbà stands, ìsinsìnyí bẹ́ẹ̀ which ni is an illustration. gẹ́gẹ́ bí èyí tí à ń mú ẹ̀bùn àti ẹbọ wá tí kò lè mú olùsìndí pípé ní ti ohun ti ẹ̀rí ọkàn. àgọ́ ti ayé yẹn ti Áárónì Tabernacle of the yẹn word, gbogbo of àwọn that tó ń Aaron, jọ́sìn bẹ́ẹ̀ those that were wọn ò worshiping lè there, jẹ́ ènìyàn mímọ́ they a ò lè can fọwọ́ never mọ́ kó nú be ọkàn holy. ẹ̀rí They can't be ọkàn cleansed ẹ̀ṣẹ̀ from their sin conscience. bíbélì lẹ̀ ń kà. èyí tí ó wà nínú ohun jíjẹ àti ohun mímu gbogbo ohun tí àgọ́ ti Áárónì wà fún All the kán jẹ the kán mu purpose of the Àti tabernacle of ọwẹ́, Aaron is to kan ṣẹbọ. eat, drink, to bíbélì sọ̀rọ̀ tí ń yes ṣe ìlànà ti ara nìkan Ìlànà involve in kẹ́ni different wọ́n kinds pè é. of ìlànà ti worship. ara nìkan a fi lélẹ̀ yes títí fi di ìgbà àtúnṣe títí dìgbà tọ́lọ́run á ṣe àyípadà to rẹ̀ the time of a new bíbélì lẹ̀ ń kà. order. ṣùgbọ́n nígbà tí Kristi dé bí olórí àlùfáà ẹ ti àwọn gbọ́ rere bẹ́ẹ̀ tí yẹn ń bọ̀ èdè yẹn mo fẹ́ kó yé yín I want you to Kristi dé understand this. gẹ́gẹ́ When bẹ́ẹ̀ kí ni Jesus wọ́n pè é olórí àlùfáà as àwọn ohun rere tí ń and the bọ̀ high priest of better things bíbélì to lẹ̀ wá ń come. kà kó lè yé wa. nípasẹ̀ àgọ́ tí ó tóbi tí ó sì pé ju ti ìṣáájú àgọ́ tí ó tóbi tó ju ti eléyìí tí Áárónì wà yes The èyí tabernacle tí a that kò is fi ọwọ́ great, pa eléyìí tí a kò ṣe which kí is ni o not tí a kò made fi by ọwọ́ so pa man. àgọ́ ọ̀hún là ń That fi is hàn Jòhánù lọ́rùn yìí The tí a tabernacle kò that fi is being ọwọ́ shown kọ́. to John in Èyí heaven ni that tí was kìí not ṣe ti made ẹ̀dá yìí. of bíbélì lẹ̀ ń hands. kà yes bẹ́ẹ̀ ni kì í ṣe nípasẹ̀ ẹ̀jẹ̀ ewúrẹ́ àti ọmọ màálùú bẹ́ẹ̀ ni ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ ohun tìkára rẹ̀ ó wọ ibi mímọ́ lẹ́ẹ̀kan so ṣoṣo ó ti ní àṣẹ sọ́run pẹ̀lú ẹ̀jẹ̀ òun ti ká lára rẹ̀
Áárónì an ò lè authority in heaven dọ́run with pẹ̀lú his ẹ̀jẹ̀ own blood. ewúrẹ́ àti But ẹgbọrọ màlúù. Aaron could not go. Ṣùgbọ́n Jésù bí olórí to àlùfáà that ohun of rere bulls and rams. But Jesus, ó as ti wọ evidence ibi of better mímọ́ things to lọ́run come, has pẹ̀lú ẹ̀jẹ̀ òun ti ká lára rẹ̀. heavens by his own blood. Ṣé ó jọjọ yé wa bẹ́ẹ̀ yẹn? Olórí àlùfáà ẹni tó lè wọ gbẹgbẹgbẹ pẹ̀túrà rí Jésù nìkan ló lè lọ bẹ̀. Enter the altar Kí of ìyípo kó incense. lè It's yé only wa. Jesus that will enter there. Nígbà tí a ti ń kọ̀wé lọ́dọ̀ àwọn tí a ti ń kọ̀wé When we are still kí Jésù tó dé. learning before Jesus came, Tẹ́ bá ti rí áńgẹ́lì Ọlọ́run ní once ọ̀pọ̀ you ibi, see an angel of God, ó máa ń dúró fún Jésù ní ọ̀pọ̀ ìgbà. they Fún usually àpẹẹrẹ, stood for nígbà Jesus tí many times. áńgẹ́lì tó yọ sí Gídíónì The angel that níbi tó appeared ti ń to pa Gideon, tán áńgẹ́lì the Ọlọ́run. threshing floor, Jésù was gbàdá called fúnra the rẹ̀. angel of God. That was Jesus himself. Ọkùnrin mẹ́ta ló pàdé Abraham. 3 men, Arán méjì lọ Abraham. Sódómù, ìkan dúró. 2 were sent to Eléyìí tó Sodom, dúró ti the Jésù other one olùgbàlà stood. yìí. The one that stood Àbí with eléyìí tó dúró Abraham, ti Abraham yìí. that stood with Jésù Abraham olùgbàlà was fúnra rẹ̀. Jesus himself. Tí Abraham bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀. And tó ń bẹ̀bẹ̀. Abraham was soliciting. Tẹ́ bá ń kà á lọ, wọ́n tẹ̀ wá àgbà tó yá. Ó Later, kúrò lọ́rọ̀ ọkùnrin wá ní he left Olúwa. him Ó and ti said, di Olúwa. the Lord. He has Genesis become the 18. Lord. Èdè Olúwa la sì ń lò fún nígbà tí Abraham Is sọ̀rọ̀. the term the Ènìyàn ló Lord wá that oúnjẹ fún. he was Ṣùgbọ́n being nígbà addressed tí as Abraham the bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀, But Olúwa when ni ó ti di Olúwa. Abraham was soliciting, appealing, then he So àwọn became ibi the kankan wà Lord. bẹ́ẹ̀ tó jẹ́ pé the angel of the Lord then was Christ himself. So níbí yìí Yeah, táǹkà yìí that we're reading. ẹni tó lọ síbi pẹpẹ túràrí The yìí person who went to olórí the incense àlùfáà altar ni ta ni mo was pè the é. high priest. He was the high priest. Ṣé ó yé wa? Mo ní ṣé ó yé wa? Tẹ́ bá wo Númérì 16. If we examine number Mósè ò 16, débi pẹpẹ túràrí. Moses did Aaroni not láti go kó lọ near the pẹpẹ incense túràrí. altar. It was only Tí Aaron ìṣẹ̀lẹ̀ tó fi dáwọ́ ibi dúró ní Ísírẹ́lì. that had to Òun ló lọ stop síbi the pẹpẹ túràrí calamity kò in Israel. sẹ́lòmíì. He went to the incense Ó altar. kàn ń fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ kó lè yé eyín dáadáa pé any kò other sẹ́nìkan tó person. láṣẹ There àti was lọ no síbẹ̀. other person that went Ju there Jésù that Olùgbàlà. is authorized to be there Olórí except Jesus àlùfáà. Christ, the high priest. Ẹni tí kò lè ṣaláì bá ní kẹ́dùn nínú àìlera He- gbogbo. So iṣẹ́ àlùfáà rẹ̀, In our iṣẹ́ ara àwọn iṣẹ́ rẹ̀ àlùfáà one of tó his máa ṣe priesthood's nígbà work tí a that bá fẹ́ he do. gbẹ̀san lórí ilẹ̀ ayé ni. when the Ó ń vengeance ṣe is iṣẹ́ take àlùfáà place over the lọ́wọ́lọ́wọ́. world. Iṣẹ́ àlùfáà yẹn dẹ̀ Doing the work of tẹ̀síwájú. his high priest. Shout hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Ẹni bá fẹ́ kẹ́kọ̀ọ́ yẹn kó yé òun If you really dáadáa. want to understand this Kó teaching, gbé bẹ̀rù láti orí take kẹrin Hebrew, just start reading láti from ẹsẹ̀ Hebrews ìkẹrìnlá. chapter 4, from verse Kó máa 14 kà á títí ó fi Start máa reading. dé Hébérù orí kẹwàá till you get to Hebrews 10, ẹsẹ̀ ìkẹrìnlá. verse 14. A rí iṣẹ́ àlùfáà You'll be able to see the tí Jésù wá ṣe bí olórí priesthood àlùfáà. where that Jesus came to Ẹni do. bá fẹ́ rí iṣẹ́ àlùfáà Jésù If you ó really jókòó want ẹ̀ kó to kà á dáadáa pẹ̀lú àlàyé. See the priesthood work there. Gbogbo bó ṣe jẹ́ òun, Read it. gbogbo bọ́lọ́hun ṣe ṣe ní àlùfáà. How Gbogbo ẹ̀ la máa God bá made pàdé níbẹ̀ him the high pátápátá. priest. Everything is Shout in hallelujah. there. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. So à ń ka Hébérù àbí à ń ka ìwé ìfihàn orí kẹjọ We are reading ẹsẹ̀ Hebrews, kẹta. Mo Revelation gbọ́dọ̀ chapter ṣàlàyé yẹn. 8. Yes, ẹsẹ̀ kẹta. áńgẹ́lì Yes. mìíràn sì wá Yes, ó sì dúró ti pẹpẹ yes, ó ní àwo túràrí wúrà kan yes. a sì fi túràrí púpọ̀ fún un kí ó lè fi kún àdúrà gbogbo àwọn ènìyàn mímọ́ lórí pẹpẹ wúrà tí ń bẹ Ẹ níwájú kíyèsí. ìtẹ́. You will Ẹ kíyèsí notice bẹ́ẹ̀ that, pé a fi àyè sílẹ̀ pé ká fi túràrí sí àdúrà. that incense Túràrí is added to àtàdúrà the jọ saying, rìn pọ̀. to the prayers. Kódà nínú májẹ̀mú tuntun, Even in the New Testament, àdúrà ni nǹkan tá à ń pè ní túràrí ní májẹ̀mú láéláé. what is called Àdúrà ló túmọ̀ sí. incense means prayers. Ìwé ìfihàn orí karùn-ún Revelations ẹsẹ̀ chapter kẹjọ. 5, verse 8. Ìwé ìfihàn orí karùn-ún. nígbà tí ó sì gba ìwé náà Bẹ́ẹ̀ ni. àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà àti àwọn àgbà mẹ́rìnlélógún náà wólẹ̀ níwájú ọ̀dọ́ àgùntàn náà olúkúlùkù wọn ní dùùrù àti aago wúrà tí ó kún fún túràrí tí í ṣe àdúrà àwọn Ẹ̀rí ènìyàn bẹ́ẹ̀ yẹn, mímọ́. aago wúrà kí náà ló kún See fún. the incense full Ew. of the bowl, the golden bowls full of Aago incense.
wúrà tó kún fún túràrí. golden bowls full of túràrí yẹn náà ní incense. It is òun ní this kíni o. incense which are the prayers ìtumọ̀ of túràrí God's níbẹ̀ yẹn ní kíni o. saints. Prayers of the saints. so níbi tá à ń kà yìí Where we are wọ́n ní a wá fi túràrí a fi gbé àdúrà yẹn lágbà a fi lò ní agbára to kó lè strengthen gòkè lọ sí the prayer ọ̀run. so that it will go up to heaven. ẹ rí i pé tí túràrí bá ti dọ́dọ̀ ọlọ́run Once the incense ẹnu kọ́lọ́run jà gets to God, tàbí kọ́lọ́run maybe God would now fight kọ́lọ́run or ṣíwọ́ ìbínú. that God will stop being. àdúrà yẹn máa ń mú fún ọlọ́run láti ṣe kinní kan túràrí máa ń ti ọlọ́run ṣe nǹkan kan. Instead usually push God to thank the you very side. much. nínú ibi tí a ti mú túràrí lẹ́ẹ̀kan Where the incense is taken, Leviticus 16, 12 and 13. Leviticus 16, 12 and 13. Yes. kí o sì mú àwo túràrí tí ó kún fún ẹ̀yìn iná Bẹ́ẹ̀ni, láti orí pẹpẹ wá bẹ́ẹ̀ni, láti iwájú olúwa bẹ́ẹ̀ni. kí ọwọ́ rẹ̀ kí ó sì kún fún túràrí dídùn tí a gún kúnná kí ó sì mú un wá sínú aṣọ ìkélé. Inú ọjọ́ ètùtù náà máa ń ṣe yẹn fún Ísírẹ́lì. it Ọjọ́ is done tọ́lọ́run máa during the time of Ọlọ́run atonement. act á fojú fo gbogbo ẹ̀ṣẹ̀ wọn dá. And So you forget ọjọ́ all yẹn wọ́n their gbọ́dọ̀ sins. mú iná lórí pẹpẹ. It is this time that they must take fire Ọlọ́run fẹ́ from the act altar nínú àánú fún Ísírẹ́lì. because he wanted to act Irú in his ìyẹn compassion to Israel. ló ṣẹlẹ̀ nígbà tí Such happened àwọn ọmọ Ísírẹ́lì kùn when nígbà the tí Israelites murmured or Kórà grumbled. àti àwọn ẹgbẹ́ rẹ̀ When tí wọ́n Korah ṣọ̀tẹ̀ and his mates tí gbogbo ìjọ wa ń kùn and the entire tí church wọ́n or dojú ìjà kọ congregation Mósè pé wage war ìwọ pa against ènìyàn Ọlọ́run Moses, that you killed the people of God, tí wàhálà bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ and nínú there ìjọ was discord in the church. nínú Númérì 16 In Numbers 16, Mósè wá pàṣẹ fún Árónì pé Moses kíákíá commanded kíákíá Aaron kíá that lọ mú immediately verse 46 and 47 ibi tí a mọ̀ ní ṣùgbọ́n ẹ jẹ́ ká fẹ́ nára wa létí Mósè sì wí fún Árónì pé bẹ́ẹ̀ ni mú àwo túràrí kan kí o sì fi iná sínú rẹ̀ láti orí pẹpẹ nì wá kí o sì fi túràrí lé orí rẹ̀ kí o sì yára lọ sọ́dọ̀ ìjọ kí o ṣètùtù fún wọn nítorí tí ìbínú jáde láti ọ̀dọ̀ Olúwa lọ ìyọnu ti bẹ̀rẹ̀ náà. thank you very much ṣé ẹ rí túràrí lọ́dọ̀ Ọlọ́run it says ó máa ń for mú Ọlọ́run God, kó dáhùn sí it makes àdúrà àwọn God èèyàn táwọn èèyàn bá ń bẹ̀bẹ̀ to respond to Ọlọ́run á the dáhùn sí. prayers of the people. so tá a bá sọ pé olórí àlùfáà ń bẹ lọ́wọ́ ọ̀tún If you Ọlọ́run now ó say ń that bẹ̀bẹ̀ high fún praise wa is at the right hand of ẹ̀gbọ́n mi God, dáadáa o tán bá ló ń bẹ̀bẹ̀ fún wa interceding for lónìí us, tí a bá wá fẹ́ fìtumọ̀ májẹ̀mú láéláé sí if you want to, ibi tí Jésù the jókòó sí meaning lónìí gbogbo where Jesus àdúrà is tí ẹ sitting bá today, gbà the tó prayers ń ṣẹlẹ̀ offered, níbẹ̀ ni mo fẹ́ kà lálẹ́ yìí what is happening there is what I want to read tonight. ìyẹn ló máa ṣẹlẹ̀ gbogbo àdúrà tí ìjọ ń gbà All the pátápátá prayers offered by the Jésù church, ló máa jẹ́ kó dọ̀dọ̀ Ọlọ́run it's Jesus that will make it to get to God. Róòmù orí kẹjọ ní àwa Romans kò mọ 8, bí a ṣe ń gbà that àdúrà we do not know how to pray. ó lẹ́mìí mímọ́ ló máa ń ràn It is the Holy Spirit tó that máa mú wa helps bẹ̀bẹ̀ us, gẹ́gẹ́ bí ìfẹ́ inú that ó ní ta ló mọ ohun tí ń gbé appeals inú for us ènìyàn according bí to kò the sí wills ẹ̀mí of the ènìyàn Father. tí ń gbé except ẹnìkan ò the dẹ̀ Spirit mọ in nǹkan man. Ọlọ́run And no one bí kò knows ṣe ẹ̀mí Ọlọ́run except the Spirit of God. ìyẹn ló fi ṣe pàtàkì pé That's why it is lọ́gọ̀ important ọ̀rọ̀ ìgbà a gbọ́dọ̀ that máa many times gbàdúrà nínú we always ẹ̀mí pray in the Spirit. ìgbà tá a bá ti jọ́sìn dáadáa ká Once we have jànà worshipped, Ọlọ́run á wá máa fún wa ní àwọn èdè ọ̀run and God will begin to give us the Àwọn èdè yẹn languages of heaven. kò sí bó ṣe lè dé tí Ọlọ́run kọ́ náà máa act Those languages, once it gets to God, ṣùgbọ́n definitely kókó God will ńlá act. kan ni pé But the most important ẹnìkan thing is jókòó níbi pẹpẹ túràrí one person is sitting at the wọ́n máa altar fọná of sí incense. àdúrà kádúrà tí That àwọn èèyàn bá gbà lórí ilẹ̀ ayé Fire the are you prayers, listening to me the prayers that we offered on earth. contextually kí n tó máa sọ ibi tí nǹkan tó máa ń ṣẹlẹ̀ sádùúrà tiwa ibi tá à ń kà yìí gangan Where we are reading wọ́n ní ó fi iná kún àdúrà that go back he added to verse 3 fire. verse 3 Revelation 8:3 Revelations 8:3. Chapter 8. áńgẹ́lì mìíràn sì wá ó sì dúró ti pẹpẹ ó ní àwo túràrí wúrà kan a sì fi túràrí púpà fún un
kí ó lè fi kún àdúrà gbogbo àwọn ènìyàn mímọ́. kó lè fi kún kí ni mo pé o. àdúrà gbogbo àwọn ènìyàn mímọ́. níbi tá à ń The ka prayers of yìí all saints. àwọn àdúrà wo la fẹ́ fi kún níbí yìí. What ìwé are we going ìfihàn to orí add to our kẹfà prayer say? ẹsẹ̀ kẹwàá. Revelation. àwọn èèyàn 3:10. mímọ́ kan wà lábẹ́ pẹpẹ tó ń There bẹ̀rẹ̀ are pé some olúwa saints ìgbà wo ló máa at the gbẹ̀san wa altar lórí ilẹ̀ ayé. That are asking that when will Wọ́n you kígbe ní attend ohùn for rárá us? wí- wọ́n wípé kígbe ní òun rárá They pé shouting. yóò ti pẹ́ tó. yóò ti pẹ́ tó. One voice. olúwa ẹni mímọ́ àti olóòótọ́. bẹ́ẹ̀ ni ìwọ kì yóò ṣe ìdájọ́ When kí o sì will you gbẹ̀san ẹ̀jẹ̀ wa pọ́n. Take judgment. lára àwọn tí ń gbé orí ilẹ̀ And ayé. avenge ẹ̀kọ́ us nǹkan méjì ní upon kẹ́kíyèsí níbẹ̀ yẹn. living in the ó world. pẹ́ tí àwọn èèyàn ti ń kú It's been quite tán lọ a sọ́run long tán time that ké people tán had been gbàdúrà dying, tó and dàbí they've gone pé to àdúrà heaven àwọn ò gbà. and they were praying and it is as if their prayers are not answered. a wá fi túràrí kún àdúrà yẹn And báyìí. this incense will now be added to their àdúrà prayers. yẹn á wá dé tí olúwa. And the prayers will now get to the Ọlọ́run á wá Lord, lọ́kàn. and God will ẹ jẹ́ respond kí yẹn yé yín to kò the sí prayers. àdúrà tí ẹ gbà tí ó There's dọ̀dọ̀ no ọlọ́run. prayer that you offer that ìjọ tí that ọlọ́run bá not fẹ́ get to ṣiṣẹ́ God. lé lórí And that the day that God a works fi on túràrí it, kún àdúrà the yẹn. incense will now be added. tá a bá ti fi túràrí kún àdúrà Offered with the yẹn prayers, once the incense is offered, wàhálà with fẹ́ prayers, ṣẹlẹ̀. then it means that there is tó something bá wants jẹ́ to àánú happen. lọ́lọ́run fẹ́ ṣe If it àánú is á ṣẹlẹ̀ tó bá jẹ́ pé ọlọ́run mercy fẹ́ jà that lórí God- ọ̀tá ni ọlọ́run á jà. But if that God wants to fight, definitely He will fight. so ẹ má gbàgbé ẹ má sọ ìrètí nù pé bóyá ẹ Don't gbàdúrà kan ever náà kò lose hope, gbọ́. and don't forget that maybe you have offered the prayer àwọn and God do not wọ́n ń answer. gba àdúrà yẹn ọlọ́run ní They ẹni are praying sùúrù. and God said be tí patient. ọ̀pọ̀lọpọ̀ àdúrà lẹ́ ń gbà So bẹ́ẹ̀ tọ́lọ́ many máa sọ pé prayers ẹni that you are sùúrù. offering that God will be telling ẹ you gbà to mí be ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ patient. máa rí sí. You will offer Èmi, some prayers and you ẹni will receive the sùúrù, response ẹni immediately. sùúrù, But for some, you ẹni have to be sùúrù patient. díẹ̀, Just ẹni a sùúrù little bit díẹ̀, of patience. ẹni sùúrù Just a díẹ̀. little bit of patience. torí ọlọ́run ò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣègbè. Because God does not want anyone to ìgbà míì perish. sùúrù tọ́lọ́run ní kẹ́ni the patience à ń that ní God sùúrù asks fún yín. that you have been Níbi tá a ń kà yìí. patient for you. sùúrù ọlọ́run ni pé The patience of God is kó o ti fẹ́ káwọn èèyàn rí gbàdá I ìyẹn tí still kù want sí people ayé ẹlẹgbẹ́ to yín kù receive tó ń bọ̀ salvation. lẹ́yìn. There are other jẹ́ kí n ways of gbàdá yours that díẹ̀ I kí n can tó jà mo máa let jà. me save Jẹ́ kí n some gbàdá before díẹ̀. I fight, but let me save so a ìgbà míì little. ọlọ́run ní sùúrù fún yín lórí ìkẹtẹ̀ Sometimes ń béèrè God kan. is being patient for us. táwa gan ò tí ì dàgbà tó nǹkan tá à ń béèrè fún. Even we have not ìgbà míì ọlọ́run developed fẹ́ to the kó extent àwọn of èèyàn receiving wọlé those fọlọ́run things to ìgbà ask míì ọlọ́run for. máa jà á jà. Sometimes God will so kò fight. sáàdúrà tẹ́ ẹ gbà tó So there's no ṣègbè. prayer offered that just go like that. ní gbólóhùn méjì ẹni kí In olúwa ó 2 ṣe pé seconds. bàbá dáadáa In 2 tó ń seconds, gbọ́ àdúrà just- àwọn ènìyàn rẹ̀ díjú ẹ̀ kó wí bẹ́ẹ̀ pé bàbá dáadáa Just tó ń close gbọ́ àdúrà your àwọn eyes. ènìyàn rẹ̀. That a good father ó máa ń that gbọ́ answers gbogbo the ìgbà prayers ló máa of ń gbọ́ his kò sí people. àdúrà àti It's àgbà every tó time that you sọnù listen to our prayers, kò sí and àdúrà àti àgbà tó sọnù lọ́dọ̀ rẹ̀. you respond to our prayers. There's Kò no sí prayers kan tó nù lọ́dọ̀ offered rẹ rí. that waste away. You are God that answers prayers. àdókòwò ò ń gbọ́ etí ẹ̀ ò And di. you listens. God is never deaf. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni àdópẹ́. In Jesus' name, we give thanks. so àwọn yẹn wá ń bẹ̀bẹ̀ pé So ìgbà these wo people are ni now ẹni imploring that sùúrù when be patient, ẹni sùúrù be patient. wà á tó dúpẹ́ pé Then you Olúwa are going to wọ́n thank jẹ́ him that nkọ́sẹ̀ God. nígbà tó Don't bá ní let kí me n go ní sùúrù into tó bá error dàbí when nípa you dúrà tell ògbà me to torí owó be ṣiṣẹ́ patient, because so that to not be as wíbẹ̀ if ní my gbólóhùn prayers méjì owó are ṣiṣẹ́ lórí not àdúrà tí mo gbà. granted. You will Wọ́n jẹ́ act nkọ́sẹ̀ nígbà on tó the bá ní kí n prayers ní I've sùúrù. offered. Don't let me Mama, go jẹ́ into gbégbèsè o error. nígbà tó bá yẹ Don't kí n ní let me sùúrù. be moved. torí Don't dandan let me ni take any step. Ó ṣiṣẹ́, When you ẹnìkan ask ò lè me dá ọ dúró. to be patient, Ó definitely you will ṣiṣẹ́, act. ẹnìkan You ò will lè dá ọ act, dúró. and no one can hinder you. wọ́n jẹ́ nkọ́sẹ̀ o Don't let me stand. wọ́n jẹ́ ngbégbèsè o Don't let me take wọ́n jẹ́ any move. nṣiwáwu o Don't let me be wọ́n jẹ́ misbehaved. nsọ̀rọ̀ sọ o Don't let me mistalk. nígbà tó bá ní kí n ní sùúrù tí When wọ́n you náà bá ask ní me kí n ní to be sùúrù patient, when you ask me to be patient, ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gba àdúrà. Jesus' name alone. We ẹ̀rì bí tá à ń kà yìí see where we àwọn read yẹn it. ti lórí pẹpẹ lọ́rùn These people have gone kò to sí the wọn ò ní altar. kọ́ọ̀sì wọ́n gbọ́dọ̀ ní sùúrù náà. Definitely, they must be ẹ̀yin náà wà patient. níwájú Olúwa báyìí And you too, you are ẹ̀ ní present kọ́ọ̀sì of God. ẹ̀ lè jà ẹ You gbọ́dọ̀ ní can't sùúrù fight, just náà have ni to be patient. ìrànlọ́wọ́ ni ká bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run Let's just ask Olúwa for jọ̀ọ́ ràn help mí from lọ́wọ́ God. Lord, please jẹ́ help kí n me. dúró dè ọ́ Let me wait for you. torí dandan ni ó ṣiṣẹ́ But lórí ọ̀rọ̀ definitely mi you will act on wíbẹ̀ my lórúkọ case. Jésù dandan ni ó ṣiṣẹ́ Say lórí this ọ̀rọ̀ mi before God that Jẹ́ n definitely dúró you dè will ọ́, work Baba. on my case. Help me
to wait torí for Ọlọ́run tí ì and sùn ní urge ọ́. you, because you are the Lord that O never yìí tó sleeps gbé. and you never slumbers. O iṣẹ́ Ọlọ́run Báálì tó You are ń lọ not sí ìrìn God of àjò. Baal that goes into journey. O ó ṣiṣẹ́ ẹnìkan ò lè Definitely dá you ọ will dúró. act and no one can Ẹnìkan ò hinder lè you. bí ọ léèrè pé kí No ló ń one ṣe can níbẹ̀. ask you that what are you doing Fún over mi lórí there? ọ̀fẹ́ àti dúró Give de ọ me the bàbá. grace to wait for Torí and dandan ni urge you. ọ̀rọ̀ mi á dẹ̀ rí o. Because definitely my case will Dandan ni turn to dáadáa ọ̀rọ̀ mi á dẹ̀ rí o bàbá. surely my case will turn to a testimony. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní agbára. In Jesus' name we have prayed. Ìwé ìfihàn nísìnyí. Revelation now. Orí ìkẹjọ àti kó lórí Yes. ìkẹfà báyìí. Ẹ wá ka ẹsẹ̀ kẹrin àti karùn-ún. Let's go to verses àti 4 èéfín and 5. túràrí náà pẹ̀lú àdúrà àwọn No, ènìyàn. áńgẹ́lì náà ẹsẹ̀ kẹrin. Yes. The áńgẹ́lì mìíràn sì wá Yes. ó sì dúró ti pẹpẹ. Ó dúró ti pẹpẹ. ó ní àwo túràrí wúrà kan Ó ní àgò túràrí wúrà kan. a sì fi túràrí púpọ̀ fún un A fi túràrí púpọ̀ kún un. kí ó lè fi kún àdúrà gbogbo àwọn ènìyàn mímọ́ Bẹ́ẹ̀ni, lórí pẹpẹ wúrà tí ń bẹ níwájú ìtẹ́. bẹ́ẹ̀ni. àti èéfín túràrí náà pẹ̀lú àdúrà àwọn ènìyàn mímọ́ sì gòkè lọ síwájú Ọlọ́run. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Èéfín túràrí náà kí náà ló And the ṣe? smoke of the incense Èèwò. Ó gòkè lọ síwájú ascended ta up ni? before God. Ó gòkè lọ síwájú Ọlọ́run. Ascended up before God. Torí àti fagbára kù. Because it has been Ọlọ́run wá strengthened. gbọ́. And God heard. Jésù wà níwájú Ọlọ́run. Jesus is before Ìdè God. lórí ẹsẹ̀ níṣẹ́jú Stand on méjì. your feet. Olórí in àlùfáà. Jesus. He is Tí ò ní the ṣaláì bá ní kẹ́dùn. Ó mọ gbogbo àìlera wa. that feels emotions. Ó mọ bó ṣe ń He knows ṣe wá. our tribulations. He knows Iwájú Ọlọ́run ló how wà things níbẹ̀. are with us. Ìwọ ló máa tọ́ gbogbo àdúrà tí a ń gbàgún. Ó mọ gbogbo àìlera wa. You know our Ó mọ wàhálà tá ń là á You kọjá. know the O lè the ṣaláì challenges tọ́. we are passing through. A ò lè má tọ́ àdúrà mi gún. Iwájú Olúwa ló wà. You will straighten up Olórí my àlùfáà ńlá. prayers. You are the high priest. Tí kò lè ṣaláì bá ní kẹ́dùn níwájú Ọlọ́run. Thank you, Jesus Christ. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní agbára àdúrà. Amen. Ẹ jókòó. Hébérù Hebrews orí keje kí n tó ka bẹ̀ yẹn tán. chapter 7. Ẹsẹ̀ 25 ní pàtó la fẹ́ kà yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ tó máa What is ṣẹlẹ̀ happening? lọ́run tó dẹ̀ What máa ń will ṣẹlẹ̀ happen lójoojúmọ́ lórí ọ̀rọ̀ wa. That Ẹ̀ka. will continue Yes. to happen. nítorí náà ó sì lè gbà wọ́n là pẹ̀lú títí dé Therefore, òpin. therefore, he is able also to save to the uttermost. Èdè kan mo fẹ́ lò bẹ́ẹ̀ máa kà. ẹni tó Yes. bá tọ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀. Yes. Completely, perfectly, finally, and for all time and eternity, those who come to God through Him. Kò tí ì tán. nítorí tí ó ń bẹ láàyè títí láé Ó láti ń máa bẹ bẹ̀rẹ̀ láàyè fún wọn. títí He is always living nítorí pé irú olórí àlùfáà bẹ́ẹ̀ lé ó yẹ wá. Ó ń bẹ láàyè. to make petition to God Who is and intercede Thank you with very them much. Èdè tí mo fẹ́ and lò ní. intervene for them. Is intervening, interceding, intercepting. N ló máa ń dá sí ọ̀rọ̀. So ibi tẹ́ ẹ bá wá kà ẹ bẹ́ẹ̀ rí Intercede, pé intercept, nígbà and tí intervene. ó dá sí ọ̀rọ̀ yẹn, When it wàhálà gbọ́dọ̀ intervenes, ṣẹlẹ̀. definitely something must happen. Ó dá sí ó ti ẹsẹ̀ bọ́ He stepped in, nínú kó pa ọ̀tá lẹ́nu mọ́. maybe to silence the Nínú enemies, kó dúró jẹ́. to be still, Nínú kó fọná lé ọ̀tá lórí. or to pour fire upon the Nínú enemy, ká tilẹ̀kùn mọ́ kó fà ó jáde. or to close the door Ṣùgbọ́n dandan against ni him and you to be kò rescued. síbi tí But definitely, nǹkan tí àwọn èèyàn ń bá gbàdúrà lé lórí tó lórí àlùfáà yóò ní ti ẹsẹ̀ pray bọ́. on that the high priest will not step Mo ló máa ṣe. into it. Mo ló máa ṣe. He will step Orí nǹkan tó into it jókòó tí tó ń ṣe ni. because this is what he is Tó bá dẹ̀ ti doing. ti ẹsẹ̀ bọ́, And once he stepped into it, ìṣẹ̀lẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀. There must definitely be there must action. be an action. Bó ṣe iná ló ń jó. Tó bá ti ti Maybe ẹsẹ̀ bọ́. there is fire hazard. Tó bá ti Definitely ní he will kó step dúró into jẹ́, it. kó dúró jẹ́. Once he tells him to be Bí still, ẹ̀kọ́ tí a to be ṣe kọjá still. nígbà tí Just as our former ohun tó ń wà ní message. áńgẹ́lì tó ń ju idà kí náà ní kò the sí. angel that is throwing sword was Omi asked to jìbà stop. ó fẹ́ ju idà kò lè jáda. He couldn't Ọwọ́ ẹ̀rọ. fight. Bẹ́ẹ̀ náà. He stood still. Ó dẹ̀ dúró síbẹ̀ torí àwọn ọ̀run dá sí. That enough is Ó dúró enough. síbẹ̀ lójú náà. He stood still Títí Dáfídì fi rí lójú bí tó until kù. David was Tí able to àlá lójú báyìí see tó it. His eyes was opened and he saw it. gbọ́wọ́ yẹn dúró báyìí.
ìdá He yẹn ò lè lọ hung, sílẹ̀. he hung that hand. And he Kò lè lọ sílẹ̀. couldn't Ìyẹn Jésù ti find ṣe his yẹn bí mo own. ṣe ń ṣe Jesus has ìdá already done ìdájọ́ that. ò lè kọjá sórí The ilẹ̀ mọ́. sword of judgment Bíbẹ̀ cannot ìdá come ìdájọ́ ò lè over kọjá sórí mi mọ́. come over Torí olórí you àlùfáà again. ti dá sí Because ọ̀rọ̀. the high priest had intervened. Ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́, Anyone who tó believes gbọ́ ọ̀rọ̀ mi, me, a kì who yóò dá a listens to my lẹ́jọ́ word, mọ́. shall not Oore be ìlú judged. kọjá ó bọ́ sí. He has passed over death. So ó ti ti ẹsẹ̀ bọ́ So ọ̀rọ̀. you have stepped into this Ìdá place. ìdájọ́ ò lè kọjá The sórí ayé mi sword mọ́. of judgment cannot pass Mo ré ikú kọjá over my bọ́ sí life. ìyè. I have passed Mi ò over ní wá death sí into ìdájọ́ life. mọ́. I will not come to judgment again. Amen. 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 Bó ṣe ìdá ikú ni wọ́n kọ́. Be it the sword Kó of dúró jẹ́ death, ó dúró jẹ́ náà let it nìyẹn. stop. Gbogbo àlómọ̀tàn Ẹ́sítérì. We all know Àti ọba the yẹn. story of Esther. Ìwé and tí a the kọ. The Ìwé tí a kọ, the ìwé ikú record- tí a kọ. the record Tí of a kọ death lòdì, written. tí a kọ lòdì sí Written gbogbo orílẹ̀-èdè against pátápátá a nation, the pátápátá. entire nation. Gbólóhùn kan ló ti wájú Ọlọ́run wá. Only one sentence came Torí from, nígbà tí ọ̀yàbá yẹn ń bẹ̀bẹ̀ from God. When that pé queen Olúwa má was jẹ́ kí ojú mi rí mi pleading, lórí àwọn èèyàn that mi. Lord, don't let me Olórí see àlùfáà ilé ti evil over dúró my lórí people. ìtẹ́ lókè. And the high priest was at the altar. Láti ti ẹsẹ̀ bọ̀ pẹ̀lú To ẹbọ. step in Ẹni with pé the tí Mósè tí mo kà sacrifice. lẹ́ẹ̀kan. You know, I read about Moses sometimes ago. Àjàkálẹ̀ àrùn ń lọ nínú ìjọ. There was pestilence Ní kété tí olórí àlùfáà among mú the ẹbọ yẹn tó but gbé iná yẹn báyìí. Tó gbé bẹbẹ fire túra tó gbé iná was yẹn lọ síwájú Ọlọ́run báyìí. taken to the altar Ìyọnu before tó God. wà nínú ayé ṣíwọ́. Immediately the pestilence stopped. Gbogbo ohun tó bá ń kọjá tó ṣe lòdì sí ayé wa. Anything that is contrary to Tí our à ń lives, ké pe Ọlọ́run sí. and we are Olórí calling upon àlùfáà ń God bẹ lọ́wọ́ the ọ̀tún high Ọlọ́run. priest is at the right hand of Mo lórí God. àlùfáà ń ṣe. Is at the right hand of Torí God. wọ́n lórí àlùfáà ń bẹ níbẹ̀ ó sùn ó Because tó you, the high gbé. priest, is there, you do not slumber or Ó ń sleep. gbọ́ àdúrà nígbà gbogbo. I keep prayers at all Àtúndì nígbà times. pé o máa ń dá sí ọ̀rọ̀ àwọn ènìyàn rẹ. Usually intercept, intervene, So and lákòókò yóò dá sí ọ̀rọ̀ ayé mi. Definitely tonight you will Ó ti ti ẹsẹ̀ bọ̀ my ọ́. matter, and you will step Ìyọnu in, kéyọnu yóò ṣíwọ́. and whatever the pestilence it will Ó tún gbé ẹsẹ̀ bọ̀ ọ̀rọ̀ ayé mi, ìyọnu and yóò you step ṣíwọ́. in to the case of my life, Torí and òsùn pestilence will òṣogbo ò stop. lọ sí Because ìrìn you àjò. do not sleep, you do not slumber, and you do not go on a journey. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà. Amen. Ẹ wá máa kà á lẹ́yìn ìgbà tó gbé tẹpẹ́ Let's tí àfihàn sí kí ló ṣẹlẹ̀ ẹ máa kà á. Yes. Ẹ tí kà á tán. àti èéfín túràrí náà pẹ̀lú àdúrà àwọn ènìyàn mímọ́ sí And the gòkè smoke- lọ síwájú Ọlọ́run And the smoke of the incense which came with the prayers of the saints ascended up before God láti ọwọ́ áńgẹ́lì náà wá. out of the angel's hand. Áńgẹ́lì náà sì mú àwo túràrí náà And the angel took the censer ó sì fún iná orí pẹpẹ kún un and filled it with the fire of the altar. ó sì dà á sórí ilẹ̀ Ẹ má ayé. gbàgbé. Cast it into the earth. Àwọn olùkọ́ Bíbélì ò The léde. writers of the Bible do Tó not bá have jẹ́ pé any language to use. Àwọn ọmọ òde òní tó ti If kàwé it is kọ̀ǹpútà tán ti ká gbogbo ìjìnlẹ̀ bọ́ǹbù ni. writers Bọ́ǹbù of- nìyẹn lórí pẹpẹ. Kí ni That mo is pè a é? bomb. A bomb. Bọ́ǹbù ni a dà sórí ilẹ̀ ayé. So bomb was poured down Gbogbo ibi to tí the earth. gbogbo ibi tí ogun ti ń dìde sí àwọn ènìyàn mi. was Kọ́ máa ju bọ́ǹbù lé wọn rising lórí. against the Gbogbo people. ogun nínú ayé rẹ pátápátá Olúwa ju bọ́ǹbù lé wọn lórí battle against padà. the life, God will throw bomb Tọ̀run wá nìyẹn. upon bomb upon them right from Ṣé olórí heaven. àlùfáà ni? That is the So ẹni priesthood olórí word. àlùfáà tó ń bẹ láàyè But bẹ́ẹ̀ the high lẹ́ẹ̀mẹ́ta. priest who is always living, Èèò our lively high priest. lórí ẹsẹ̀ rẹ̀ nítorí on náà the feet. Therefore, ó wà lórí ìtẹ́ lókè. you are on the Kí throne. ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀ Let there be ní gbogbo ibi tí action. wàhálà ti ń sọ lórí ayé mi There be pátápátá. actions wherever Kí ìṣẹ̀lẹ̀ kó I'm ṣẹlẹ̀. experiencing any problem. Iná látòrí challenges. pẹpẹ. Let Iná there be látòrí fire pẹpẹ. from the Iná altar. látòrí pẹpẹ. Let there be fire from the Iná altar lórí àìsàn. on Iná sicknesses, lórí wàhálà. on any Iná látòrí pẹpẹ. troubles. Fire Iná from the látòrí altar. pẹpẹ. Fire from the altar. Gbogbo ogun tó dìde iná látòrí pẹpẹ. Troubles, calamities Iná ń bẹ that lórí rise pẹpẹ up. bàbá. There is Orí fire on the pẹpẹ ló ti altar. máa san orísun wàhálà yìí iná Source of látòrí this pẹpẹ. problem,
May the fire Iná from ńlá the torí altar, pẹpẹ, in the name of fire Jesus. from the altar, In the fall name on of it. Jesus. In In Jesus' the name name. of Jesus. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa ni a gba àdúrà. Amen. Tẹ́ ẹ bá kabẹ̀ yẹn, If we it's read a very beautiful that piece. Lẹ́yìn ìgbà tí a ju bọ́ǹbù tí náà dì lórí after pẹpẹ. the bomb has been Nínú kígbe kọ́ Pardon. pariwo maybe they káriwo will lé shout wọn lọ. or Kíjì ṣẹlẹ̀ ẹ ti ẹ̀ka. There are voices, thunders, so many things. áńgẹ́lì náà sì mú àwo tùràrí náà and the Bẹ́ẹ̀ni. angel to the censer ó sì fọ́n iná orí pẹpẹ kún un filled it with the fire of the altar ó sì dà á sórí ilẹ̀ ayé and cast it upon the Orí earth. ìjọba aṣòdì nìyẹn, asọ̀nìdàhoro náà máa dáná lé That lórí. is on the A sì Antichrist gbọ́ ohùn. isolator. Ohùn. And there were voices, àrá sì sàn Àrá sàn. thunderings, mọ̀nàmọ́ná sì kọ lightnings, ìṣẹ̀lẹ̀ sì ṣẹ̀ and Ohun tó bá wù Ọlọ́run ló lè fi jà. God can Eléyìí tó use bá anything to yẹ fight. eléyìí tó bá yẹ kí a fohùn lé òun á lé. Eléyìí tó bá yẹ kán fi àrá lé. Eléyìí tó bá yẹ kán fi One mọ̀nàmọ́ná for lé. sword, Eléyìí tó bá yẹ for kí ìjì lightnings. á jà. The one for Olúwa. evidence, Lord. Olórí àlùfáà ti ń bẹ lọ́wọ́ ọ̀tún The high Ọlọ́run. priest at the right hand of Ìwọ ló ń God. dá sí ọ̀rọ̀ àwọn You èèyàn are the mímọ́ Lord rẹ. that step into the cases Ẹni of ìràpadà ni mo jẹ́ your níwájú sins. rẹ. I'm a redeemed Ní person àkókò before yìí you. jáde lórí At ọ̀rọ̀ mi, this time, àdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù Rise Olúwa. on my case, so Ṣé bó ṣe máa ń ṣe bí olórí àlùfáà? the name of Jesus. Eléyìí tó bá yẹ fún mọ̀nàmọ́ná kó rán mọ̀nàmọ́ná. Eléyìí tó bá yẹ fún idà kó lọ fún idà. Eléyìí tó Those bá yẹ men for fún àrá kí swords, àrá for gbà. lightnings, for thunderings. Eléyìí tó bá yẹ ká Let sọ it wùlé be. lórí. Eléyìí tó bá yẹ kéyìnyín bà kéyìnyín bà. In the name of Jesus. Eléyìí tó bá yẹ kí ìjì gbé. Eléyìí tó bá yẹ kó rì bí òjé. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. Torí ológun ni Olúwa. Olúwa àwọn ọmọ ogun ni orúkọ rẹ̀. The Lord of hosts, Kò sóhun tó ìfi ń jà. you fight with Àtúnkà lálẹ́ anything. inú wa We dùn, are wá reading yọ láti it, rí ọ. right? We are appeased. Pé ibi tó o jókòó sí ni ibi The pẹpẹ way túràrí. you are sitting Tó is máa ń fi túràrí kún àdúrà. the altar officers that you Gẹ́gẹ́ bí ìjọ. Ọjọ́ filled with méje la lò prayers. níta fi gbàdúrà fún We wọn. were here for 7 days praying. Oníkẹ́ni sùúrù olóò máa dá sí. You told us to be Gbogbo patient. àdúrà táwọn ọmọ rẹ̀ gbà, Olúwa ti ẹsẹ̀ bọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Your children have offered to you. Lord, Oníkẹ́ni step in. sùúrù You told us to be patient. olóò máa dá sí. That you will Ó step lè ṣe in. kó má dáhùn. You can't but just Nínú kó o fi iná us. dáhùn. Maybe through Nínú kó o fi fire mọ̀nàmọ́ná or dáhùn. by lightning Nínú kó o fàrà dáhùn. or by thundering Nínú kó o sọ̀kò. or for Kò you sóhun tó ìfi ń jà. throw the bomb. Ọ̀nà a ò lè Can kọ́ you stand lẹ́kọ̀ọ́ it to ẹnìkan ò fight? kọ́ lẹ́kọ̀ọ́. Nobody Ṣùgbọ́n can kíní teach kan ni. you, but there's one thing. Ibi o ò ní rí ibi lórí àwọn ènìyàn rẹ̀. Never experience evil upon your people. Gbogbo tó jẹ mọ́ ibi Anything that tó has jẹ to mọ́ do with ìnira lórí ìjọ rẹ̀ ò ní rí ibi lójú àwọn upon your ènìyàn church, rẹ̀. you never experience Gbogbo àwọn over your àkọlé people. kákọlé tó jẹ́ àkọlé tó Whatever lò the handwriting of anything, pátápátápátápátá kí ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀. Let there be action. Àwọn àkọlé ibi kó padà síbi tó ti wà. All Amen. handwritten of evil Ojú ẹ̀ ò ní let rí it bi. be reversed. Torí May you not ojú see kò evil. síbẹ̀ bí olórí Because you àlùfáà. are there as the high Aláàánú priest. olóòótọ́ Passionate, olórí àlùfáà ní faithful nǹkan ti high Ọlọ́run. priest. A Gbogbo ohun things tó of jẹ mọ́ God. ìjọ ní nǹkan tọ́lọ́run ẹlẹ́dàá. Anything that has to do Ó with dẹ̀ lè the má ṣàánú fún church is ìjọ of rẹ̀. God, and you can't but be Ó lè má compassionate to jókòó lórí your church. òtítọ́. You can't but be truthful or faithful on any Ọkàn mi tó particular gbiná thing. nígbà tí mo tún rí níbí lórí And ìṣẹ̀lẹ̀ tí ó I jókòó was sí ló. inspired when I say Ó dàbí pé o pẹ́ dáhùn àdúrà ni. it seems as if Olóòsì, carry olóòsì a answering prayers, but you say you do not slumber Àwọn or ọmọ ẹ̀ sleep. tó ní kó dúró ọjọ́ kan ló Your dá sọ̀rọ̀. children that you told to stand Gbogbo àwọn ọmọ rẹ náà tó ti fi sùúrù intervene in dúró their dè ọ́. matter. Your children that have been patiently waiting Ọ̀rọ̀ for ẹnìkan you. kan á dẹ̀ ní lórúkọ Jésù. Our cases will turn to testimony in Ògo Jesus' ni fún name. orúkọ Ọlọ́run. Glory be unto your name, Lord. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbà In àdúrà. Jesus' name I Amen. prayed. Ẹ̀yin náà ẹ wá ríbi tá à ń kà yìí. Now see where we're reading. Bóyá ọ̀gọ̀rọ̀ àwa tó wà ń bí àti wà lábẹ́ pẹpẹ nígbà tí Maybe many ẹ̀rí of bí us ayọ̀ would ṣe máa have gba inú been ìjọ under the nígbà altar tí Ọlọ́run gbọ́ àdúrà yìí. when Ayọ̀ God yóò answered gba the inú ayé prayer. rẹ̀. Amen. Ọlọ́run lè The má joy dáhùn. fill Lè up má your dáhùn. life. Kò lè má dáhùn. God will definitely answer Níwọ̀n ìgbà tá a bá ti gbàdúrà gẹ́gẹ́ once bí we ìfẹ́ have Ọlọ́run. prayed. Olórí àlùfáà wa ni.
our high priest. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Ẹ má ṣe gbàgbọ́ ohun lẹ́ẹ̀fi gbọ́dọ̀ gbẹ̀san ara yín. So don't Ọjọ́ ẹ̀san ń bẹ láyà mi. the day of Má gbèjà ara rẹ. revenge is before me. Nǹkan tó ń sọ fọ́lọ́run ni pé Avenge for yourself. fún mi láàyè. You are just Fún mi telling láàyè God Ọlọ́run. that give Ọlọ́run á me dẹ̀ a fi ọ́ lẹ̀. chance, and God will just leave you to your home. Ẹ̀bẹ̀ tí mo peril. máa ń bẹ gbogbo wa nìyẹn. That's why I Bẹ̀bẹ̀ implore fún all ọ̀lọ́wọ́ of Ọlọ́run you. torí ó Just máa ask for the ẹ̀mí help kan of máa ń God. tí ìyàn bẹ́ẹ̀ ni pé kó o There is gbèjà a ara rẹ. certain spirit that usually push Máa bẹ you lóhun tí a rẹ pé so that you Ọlọ́run will mo avenge fẹ́ gbà ọ́ yourself. láàyè. That God, I want to give you Lórí a ọ̀rọ̀ chance. yìí wọ́n ló máa ṣe. I want to give you a place. Mi ò ní Concerning yọ ọwọ́ this issue, kankan, mi ò it ní is gbé you gbèsè. that will do it. I will Ẹ̀bẹ̀ tó not máa bẹ lórí ara do ẹ̀. anything. But Ẹ̀bẹ̀ tó bá ti continue ní to tó bá ti bẹ̀rẹ̀ sí ní pray tó to God dọ́ọ̀kì Ọlọ́run á concerning máa yourself. wò But ọ́. when you start to murmur, Tó bẹ̀rẹ̀ sí ní kórìíra kiri Ọlọ́run á and máa you wò ọ́. are involved in Wàá wá máa malice, ní ìpalára. relating, and you will continue Health-wise, to hurt wàá ní yourself. ìpalára. You will continue to harm Lóru or hurt wàá ní yourself. ìpalára lórí àìsàn. At Nínú times, àyà wàá ní ìpalára. in Olú ẹ̀ ò ní dùn. your chest, Ìbẹ̀rù your adé. heart, then Bíbélì there dẹ̀ will kọ́ be pé fear ìbẹ̀rù ní kẹ́nẹ́ nínú. and Ìjìyà fear nínú. as suffering. Ẹ má gbé ìgboyà yín sọnù. Don't take away your boldness or Ẹ confidence. bá wo ìwé Hébérù yẹn That ẹwọ́ is the heavy book of gan. Hebrews, Pápá orí kẹwàá nígbà tó ń bá especially wọn chapter 10. àwọn èèyàn Ọlọ́run sọ tí When he was ọ̀pọ̀lọpọ̀ máa talking ń to the jìyà saints tán of sẹ́ Jésù àwọn kan When sẹ́ the Jésù people oníkálukú ń ṣe bó ṣe wù. suffered, some Ẹ má má people gbé ìgboyà yín sọnù ó betrayed. lérè ńlá. Don't ever cast Ẹni tí away ń your bọ̀ yóò boldness. dé o kì yóò Because the pẹ́. person coming, they will Ó ń definitely bọ̀ o. come. Ó dàbí Yes, pé kò will ní dé come. kò ní dé ó It yóò máa dé o. seems as if it will not Tòró come. máa ń rí bẹ́ẹ̀. Because sometimes it Kí happens ló mú like Ísírẹ́lì that. kọsẹ̀ nínú aginjù? What makes the Israelites to Mósè go to pẹ́ error lórí òkè. because Moses tarried Ìjọ ti Yeah, Áárónì automatic. gbé ìgbésẹ̀. and the congregation pushed Aaron Má jẹ́ kẹ́nikẹ́ni tì to ọ́. take a step. Don't let anybody push you. Má jẹ́ kẹ́ni ara tì ọ́. Don't let your flesh push you. Má jẹ́ kẹ́nikẹ́ni tì ọ́. Don't let anyone push you. Jóòbù jẹ́ kí ìyàwó òun tì ń wò. Job didn't allow his wife to push him. Ìyàwó ẹ̀ bá tí o. His wife would have pushed him. Bú Ọlọ́run kó o jẹ́ ká kú. But God and let's Madam, die. ojú Madam. báyìí lọ. You are more than Ojú báyìí lọ, this. madam. You are more than this, madam. Nígbà tó o ń ṣàṣìwèrè. When you are not a fool, Aṣiwèrè obìnrin ló máa jẹ́ ká it ṣe ohun is tó ní ká ṣe. a woman that ṣàṣìwèrè is fool náà. that usually talks like this. You are not Kódà a fool. kò sígbà tí mo máa rántí ibi tá à ń ka yìí. I love that woman. Whenever I Obìnrin remember gidi, this obìnrin gidi, particular gidi, gidi, area, gidi. that Ẹ ní woman, ẹ I gbóhùn rẹ̀ love mọ́. her. As is that Abẹ́ time, gbóhùn he rẹ̀ was mọ́. silent. She was silent. Bó ṣe máa tọ́jú ọkọ ẹ̀ ló kù. How she will take care of her husband. Torí ó ṣeé ṣe kí is gbogbo what owó yẹn she- má bá madam. Bú Ọlọ́run kó o kú. It was likely that Ẹ gbóhùn rẹ̀ mọ́. she would not explain the boy. Bí tá a ti tún but gbọ́rọ̀ rẹ̀. Ìgbà tó where bẹ̀rẹ̀ sí bímọ lémọ tó tún bímọ lémọ we tó heard tún di about àjọ ń her, bẹ̀. it was when he Ọlọ́run was tún giving sọ birth to ìgbà rẹ̀ children, léwé. and God had to Ọlọ́run wá renew ẹkún tó sùn. her days. Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀ dayọ̀. and Àwọn ẹni God sùúrù o. changed her money into Má ti ọkọ rẹ o. joy. Don't push your Má tó bá jọ́kọ̀ husband. ẹ̀ ló ń gbanú wàhálà kọjá má ti o. Your husband that Torí is òun bọ̀ passing wá. through problem Gbogbo ohun because tó ń mú ọ tó ń ní ọ lára yẹn. What is Ayọ̀ ń bọ̀ affecting wọ́n ló you? máa yọ̀ lẹ́yìn rẹ̀ wọ́n ló and máa yọ̀ o. you will be joyful Ẹ at jọ the end tóbìnrin yẹn ò thereof. yọ̀. Ee o. Was that woman not joyful at the Wọ́n end lórí ọmọ of rẹ̀ it? dé ìran kelo. And was able to Ew. see a generation to Tí the òun tó fourth, dẹ̀ rí tó generation. tún bí gbogbo ọmọ tó ti sọnù. and he had to give back to the children she Ew. had lost. Tó tún mẹ́wàá ẹ pé. He gave Ó tún back to 10 ṣègbéyàwó fún wọn children ní kàǹkà ó tún gẹ́gẹ́lẹ̀. and Ee o. put them into marriage. Ẹ mọ̀ Did pé marry ọjọ́ for bọ̀bọ̀ them. máa bí tàkọ́kọ́ yẹn. When he Ẹkún á was, dàpọ̀ mọ́ ẹ̀rín. when he gave back to the first Ní one, sọmọ lórúkọ àkọ́kọ́, àbí the bẹ́ẹ̀ naming kọ́? ceremony of the first Ẹkún child, á rò pé ó ti tó. Bí eré bí èkejì, ìkejì dé. and Bí eré before bí you know ìkẹta, it, ìkẹta máa dé. the second, Bí the eré bí third, ìkẹta gẹ́gẹ́ bí àdúrà tán máa ń gbà fún. Wàá bí kúrin, wàá bí just bìnrin, as we ó máa offer bí the prayers kúrin, that ó máa we bí give back bìnrin. to Bí eré bí male àwàdà. and female Ọmọ máa children. pé mẹ́wàá. And before you know it, Ọ̀rọ̀ ti á she dayọ̀. had 10 children. Díjú Your ẹ̀, own ọ̀rọ̀ case mi á will turn to dayọ̀. joy. Your own case will Bí also eré turn bí àwàdà to joy. ọ̀rọ̀ mi á dayọ̀. Just like Gbogbo ohun tó just lù ló play, máa dá padà pátápátá. whatever is Gbogbo ohun tó lost shall sọnù be ló máa dá restored. padà ọ̀rọ̀ mi á dayọ̀. All that is lost Dandan ni will be kọ́rọ̀ mi restored. dayọ̀, dandan ni kọ́rọ̀ mi dayọ̀. Surely my case will turn to joy. Lójú ayé mi ọ̀rọ̀ mi á dayọ̀. While living, my case will turn to joy. While I'm still alive, my case will turn to joy.
In the name of Jesus. gbogbo èèyàn máa bá mi yọ̀ wọ́n á bá mi yọ̀ People ní. will celebrate me. In the mighty name of Jesus. gbogbo àwọn tó bá mi sọkún lónìí ló máa Those bá mi yọ̀. that wept with me will gbogbo àwọn celebrate tó bá mi me. kẹ́dùn ló máa wá bá mi yọ̀ wọ́n á Those bá mi that yọ̀. mourn for me will come and rejoice with me. Jésù Olúwa wa. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀. Amen. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀. Amen. Ẹ̀yin olóríire ló ṣe pàtàkì o. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ ń lọ o. You fathers. Ìgbà míì ó dẹ̀ lè jẹ́ pé màdàmú wọ́n lọ́lọ́run fún lọ́gbọ́n o. Sometimes Tí ọkọ ẹ fẹ́ máa the, tòtò kùtò. the wife that Jọ̀ọ́. God has endowed with Ká wisdom. Bíbélì sí létí. Just read Bible to the Toró lè ears of jẹ́ your wọ̀ husband. láńgẹ́lì Ọlọ́run Maybe lákòókò ìṣòro. you be the angel of God that God sent to your husband. Ìgbà míì ẹ̀yin ọkọ lọ́lọ́run máa. And sometimes it may be you, husband. Ṣùgbọ́n ẹ But jẹ́ kẹ́nìkan kan kíyè sára. let everybody, Ìgbà tẹ́nìkan Be bá ti watchful. lo èdè tí ò kì í ṣe ti when ìgbàgbọ́. someone Ẹjọ́ ẹ pa lẹ́nu uses mọ́. Tán bá dẹ̀ tẹ́ pa ọ́ lẹ́nu mọ́. word that is contrary, Ohun silence tí ò bá him ti or ṣe her. ti ìgbàgbọ́. Something that is not meant of faith. Bíbélì Or ní ẹ̀ṣẹ̀ faith. ni. The Bible is called Ẹni wá ti ń lo sin. èdè tó When somebody contrary is sí using ẹ̀kọ́ tí àwa a gbà. word, language that is contrary to what we believe Pé àfi in, kọ́ wa bẹ́ẹ̀. that we were not taught like that. Ìwúlẹ̀ tún tò yí dádì. What were you talking about, Daddy? Kò rí báyìí. It isn't like Kò this. rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ gbogbo nǹkan tí mo ń là No. kọjá. You are saying it's not like that. Mo mọ̀rọ̀ rẹ̀ pé I àwọn know àjogún him ìgbàlà that the wọn ò lè ṣàlàyé years of kọjá salvation láàrin. shall not but pass through tribulations. Má lo bo fèsì bọ̀dà. Don't use Tètè sọ both pé Olúwa ṣàánú fún. Just tell God to have mercy Òun là á on you. kọjá ó nira ní You are ṣàánú passing fún. through it. It's somehow Bíbẹ̀ fún àánú. difficult. Ràn mí lọ́wọ́ Olúwa kò jù bẹ́ẹ̀. Help me, O God. Mo dẹ̀ mọ̀ pé ṣe ni màdámù yẹn máa fi pé Jésù ràn mí lọ́wọ́. Jésù ràn mí The lọ́wọ́. woman will be saying that Jesus help me. Gẹ́gẹ́ bí ènìyàn. As him. Ṣé ó rọ obìnrin lọ́rùn? Is it easy for a Ẹ dá woman? mi lóhùn. Is it easy for that Kò woman? mà sí kẹ̀kẹ́ tán fi ń ṣú sí mọ́. Gbogbo àwọn ọmọ tó kú yẹn mà tẹ́ má That rí. she had nothing. Majority of them ló ti ní family ara wọn. The children that Gbogbo ilé wọn died dẹ̀ had ń families of their own, but they all perished. Wà ní madam mama Say, ṣe bí "Madam, aṣiwèrè. Don't act like Ọmọ mi fools. oríwèrè rẹ. Ṣé wọ́n gan ò don't tí know ìyàwó where rẹ̀? you have. Ṣé dádì ẹ̀ tí èyí gan ò tí ìyàwó rẹ̀ báyìí? Don't you know you are already a fool? Bẹ́ẹ̀ tí kò sọ̀rọ̀. But she didn't talk. Ọlọ́run dẹ̀ kọ sínú ó kọ sílẹ̀ sínú ìwé And rẹ̀. God wrote it. Wrote Ó it lè le down. lónìí. It may be difficult today. Ó ń bọ̀ wá yọ̀ lọ́la. You are going to rejoice tomorrow. Ó ló ń bọ̀ wá yọ̀ lọ́la. You are going to rejoice tomorrow. Kókó tí mò ń tẹnu mọ́ ni pé The point I'm emphasizing. olórí àlùfáà ń bẹ lọ́wọ́ ọ̀tún. The high priest is at the right side of God. Má gbèjà ara rẹ o. Don't avenge for Má yourself. gbèjà ara rẹ o. Don't avenge for yourself. Má ṣinú ro o. Don't Má gbégbésẹ́ o. think. Don't take any step. Wọ́n á ṣẹ o. People will offend you. Beautiful story ní ìtànjó o. The story of Job. Ẹ wo àwọn ọ̀rẹ́ ẹ̀ tó yẹ kó ràn án lọ́wọ́. See his friends that were supposed to help him. Ṣé wọ́n ràn án lọ́wọ́? Did they help him? Naturally ẹlòmíà kì í ṣe wọn ò máa mọ̀ ṣe kà. It wasn't that they deliberately did it. Èèyàn ò lè sọ ju tó mọ̀ lọ. Nǹkan tí wọ́n mọ̀ Man ni wọ́n cannot fi say ń more gbà than what níyànjú. he Ṣùgbọ́n ohun tá fi ń gbà knows. níyànjú What they kì are í ṣe using to nǹkan tó ṣẹlẹ̀ admonish sí him, Jóòbù wọn ò mọ̀ it díẹ̀. wasn't what really happened to Job because they didn't know the root cause. Naturally ó yẹ kí Jóòbù ní ẹ̀tanú sí wọn. Tí Definitely, èèyàn bá ń bá ọ Job should sọ̀rọ̀ develop malice tí ọ̀rọ̀ against tó ń them. bá ọ sọ ò bá bá ọ If níkùn somebody mu is má rò talking pé to ṣe ló you wíkẹ́ẹ̀dì kó and jẹ́ ká ẹ bẹ́ẹ̀ Don't think lọ́hùn that síra person rẹ̀. is wicked. Just ask God Don't for be help. bitter against anybody. Má nínú ìkorò The sí advice ẹnikẹ́ni o. given to you may not be palatable. Ìmọ̀ràn tó fún ọ ó lè má dùn mọ́ ọ nínú. Bẹ̀bẹ̀ fún orí ọ̀fẹ́ Just ask for grace kó lè la àkókò yẹn já. so that pass through Ohun tó ń sọ lè that jó òótọ́. period. What that Kó person jẹ́ is gbogbo saying may be òtítọ́ truth. ṣùgbọ́n ó lè yàtọ̀ sí kéèsì ẹ̀. But it may be contrary to what you are passing through. Ohun tó ń sọ òtítọ́ ni What they said ṣùgbọ́n kò is bá true, ọ̀rọ̀ kò bá but kéèsì Jóòbù. it was Are you not listening to me? aligned with Òtítọ́ pátápátá Job's ṣùgbọ́n kò bá case. kéèsì Jóòbù. it wasn't But in Jóòbù ní alignment ìrànlọ́wọ́ with gbà Job's case. But Job received kò help. ní ẹ̀tanú sí wọn. He didn't In have the malice church, against them. People will come near you when you are passing Nínú through ìjọ crisis. àwọn èèyàn máa súnmọ́ nígbà tó bá Bẹ̀bẹ̀ ń ló la bẹ̀bẹ̀ fórí ìkórìtà ọ̀fẹ́ o. kọjá.
but ask for the grace. má lẹ́tàánú sí wọn. Don't have malice against anyone. ẹ wá wo ọlọ́run And now, lópin ìrìn àjò. behold God at the end of his ọlọ́run journey. bá wá àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta yẹn. ẹ lọ padà bá And God Jóòbù jíṣẹ́ mi. visited his 3 friends that go Ẹ back jẹ́ to kó my gbàdúrà fún servant. yín. Let him pray for you. àwọn èèyàn bá wá bá ọ pé kó gbàdúrà If fún wọn. people Tí ó bá come jẹ́ to wọ́n tí you wàá that gbàdúrà come fún. to you to pray for them, if you are the one, will you do o it? tiẹ̀ ní fẹ́ rí mọ́ lẹ́yìn ìgbà You tó ti tọ́jú ọ̀rọ̀ wouldn't yẹn sí even ẹ. want to see such people. jẹ́ kó gbàdúrà fún. Let him pray for you. so nínú ìrìn àjò So, pátápátá in your journey, nǹkan tó lọ́run ń retí lọ́dọ̀ o. what God is expecting bẹ́ẹ̀nìkan from bá us, ṣe nǹkan tí ò dá if sí somebody o. does something pray for him. that is not good for you, pray for her. gbàdúrà fún un. I've told you. Mo sọ fún yín. àwọn kọ́kọ́rọ́ tí mo fi ń gbélé ayé mi nìyẹn. These are the keys that I used to tó bá use ṣe ohun tó in my dùn mí life. tán. Whatever, if somebody kò sẹ́ni tí ò lè did ṣì wá. something that Kì í jẹ́ kí n was wà offended, disappointed. there's Ó no lè one that dùn mí kan cannot lórí egungun. misbehave. torí mi ń forú. And mo máa wá àyè kan. I was racking my Kẹ́kọ̀ọ́ relax. brain. rápálá I'll níwájú just Olúwa. Find time to relax and to have mo máa rántí oore kan nínú a ayé rẹ. space before mo God. máa rántí I ẹ̀bùn will kan tó ní. remember mo máa rántí the ìkan particular dáadáa gifts tó that ní. we have. tó bá I ti will lè rántí ẹyọ kan. remember something good Jana that ẹyọ you kan have. ní màá ní And once arákùnrin I'm tàbí able to remember arábìnrin tí that, ò dá báyìí báyìí. and Oh, I wo mi lé mentioned lórí the orí nǹkan tó person fi you have sínú not ayé ẹ̀. thought Èèyàn of gidi evil nínà ó kì í ṣe against him. léṣu. He's a good person. He's not Kì í ṣe léṣu náà. devilish. He's not ẹni a tó tóbi èèyàn ńlá lọ́wọ́ rẹ̀. He's a great person in your presence, in your hands. mi ò mọ mo ṣe máa ń lò. Before I start 2 languages mo ti lọ. By the time I come out. Nígbà tí bá máa fi jáde. tó bá jẹ́ pé ohun tó ṣe sí mi ò fẹ́ jẹ́ kí n sùn. If Orun ti ń what kùn that mí. person did to me torí ọkàn mi ti yọ. made sleep to be So eluded, please then mọ gbèjà ara rẹ o. nítorí náà jọ̀wọ́, Ọlọ́run ẹ̀san ta ni mo pè God of vengeance, ta ni mo pè é. God of vengeance. tó bá ti ní Ọlọ́run Once you said God, nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe ni pé mo fẹ́ many of máa fẹ́ us- kán mọ̀ pé mi ò ṣe wèrè. ó dẹ̀ I jẹ́ want pẹ̀lú them máa to know that ọ̀ á I'm not a ṣẹ̀ṣẹ̀ ya fool. wèrè. This is the time you torí àwọn nǹkan tó máa you máa now gbé become jáde a fool. ìwà akéde Because wèrè. what you now be bringing out, ó dẹ̀ ń sọ fọlọ́run pé mo tó you are ṣe saying you are a fool. Ọlọ́run náà And ní máa jà lọ. you are telling God that you are able, and God will now leave you to your lórúkọ own Jésù peril. ẹ̀ní nípa lára. I pray that you not be hurt in Jesus' name. mo kàn máa mọ̀ tẹnumọ́ pé yọ I àwọn only pé emphasized it, alólórí àlùfáà that we have a high tó ń priest bẹ ní ọwọ́ ọ̀tún ta ni. who is at the right hand of God. sùúrù ló ní kẹ́ ẹ ní o He is ẹ̀yin telling ènìyàn you to mẹ́mẹ́ be ẹ ní patient. sùúrù You saints, ẹ ní be sùúrù. patient. Be patient. a fi túràrí kún àdúrà yín. The incense will be added to iná á your jáde prayers, látòrí pẹpẹ. and there will be fire Àdúrà from yín á the gòkè. altar, and your prayers will ìṣẹ̀lẹ̀ á ascend. ṣẹlẹ̀ ní ayé. There will be happenings olórí àlùfáà on ti earth. débẹ̀. tẹ́ ẹ bá fẹ́ kété yé yín dáadáa. If you really want to understand this story, Jòhánù ni à ń fi ìran hàn. it was John that ó wà nú was erékùtù being Pátìmọ̀. revealed of this vision. Wàhálà ń bá He was in ìjọ. the Isle of Patmos. wọ́n di lépo The àkàrà kò church kú. was Ọlọ́run ní in kó máa bọ̀. trouble. He was thrown into ẹ̀rí báyọ̀ ṣe máa bá Us ọkàn all. rẹ̀ nígbà táwọn fi the ìran bí worldly hàn. birth. Don't see nígbà how táwọn fi hàn olórí you àlùfáà pé when this ẹ̀yin èèyàn idea mímọ́ ẹ was ní shown to sùúrù. me, that you saints be tí wọ́n ń patient, fọná lórí pẹpẹ. ẹ̀rí báyọ̀ and ṣe the máa. fire was So burning don't worry on the yourself. altar. We will fight. Má Yóò gbàgbé. jà fún ọ. Many of those apostles died not a natural death except John. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn Jésù Gẹ́gẹ́ bí a ti kà á ló nù. kú Jòhánù ṣe nìkan ló fọwọ́ lórí ìrora. kú. Jòhánù nìkan la mọ̀ tó fọwọ́ that died Kí mo ló natural ṣe? and natural death. Ó kú That báyìí. died and natural death. Peaceful All death. others. Nù kan Báwọn padà yòókù ìdá rẹ̀ wọn. maybe they were assault, Ikú mẹ́tàyà ní beheaded, gbogbo wọn kú pátápátá. they all Those 12 died apostles. as martyrs. Ẹ fi Barnabas àti Paul kún kó de 14 Ní àbí. Barnabas and Including Paul, Matthias. Ikú ìyànà kú pátápátá. they all I died told you, miserably. go and read first book of Painful Matthias. death. Ẹ rò orúkọ wọn bẹ́ẹ̀. You Gbogbo see bẹ́ẹ̀ their nìkan kan ṣe kú ni names. wọ́n kọ síbẹ̀. Mo ti ṣe photocopy Their chapter names 1 and 2 mo ti fún were yín gbà kan. written.
ẹ lọ kà Sometimes ago, ẹni gbogbo wọn I ṣe gave kú you chapters 1 and 2. except this John. You see how they were. John náà ní nísù They ṣẹ́mu were ọkàn yẹn a killed. máa mi pé ìjọ Sometimes rẹ kú you will tán be moved ìjọ that rẹ kú tán bàbá your congregation máa are bọ̀ not gòkè wá that. Just be patient. máa Can't fi be ohun tí yóò that. kù lé. I will show you what will come forth in the future. That's why I told you your future is bright. Torí náà mo ṣe sọ wípé ọjọ́ ọ̀la yín dára. This year is going to be a different story. Ọdún yìí yóò jẹ́ ọdún tí ó And if it yàtọ̀. again, you will have a happy ending. Níkẹyìn ayọ̀ lọ̀rọ̀ rẹ̀ ó jà ìgbẹ̀yìn Jòhánù dáa. The ìgbẹ̀yìn tiẹ̀ end náà máa of dáa. John was good. Definitely you have a Sórí bí happy ending. ẹnìkan ni o. So the desolator, God will deal with his government. Ọlọ́run So gbogbo ohun tó wù kí ìjọba kan máa Ó ṣiṣẹ́ lórí ṣe àtòyún mo ti sọ mo tún tẹnu mọ́ pé ìjọba kan ń ṣe lórílẹ̀‐èdè yìí that one kò government ní is pa yín doing lára. nonsense, you will not be hurt or harmed. VAT has been increased by 50%. Wọ́n ti sáyẹn lánàá. Kò kàn yín. Whatever Wọ́n á máa ṣe analysis tó bá ti ṣe analysis ẹ̀ má jẹ́ kó rí fọ́ ẹ̀. analysis they brought out, Torí wọ́n á it bọ́ doesn't sórí tẹlifíṣàn concern báyìí you. wọ́n á máa analyse ẹ̀ pé VAT máa increase gbogbo data rẹ̀ rà gbogbo. Banks will increase their tariff. It is now 7.5% instead of 5%. That is 50% increase. Wow. Which affect one VAT wa nú ṣọ́ọ̀ṣì gan. One VAT àkáǹtì wa. Mo ní kán bá mi gba statement of account. I Mo máa asked for the email mo statement máa of fi ń gbà. account. But that of October It's at a October. ò rí bóyá wọ́n ní We network tí ò couldn't dá. get it. This, Wọ́n á maybe ní the kán bá gbà wá manually. wasn't good. Wọ́n yọ 40 naira They- naturally. Wọ́n dẹ̀ tún they yọ put 40 naira VAT and on that VAT. statement. They remove VAT and bank statement. For every money tí a tán bá san sínú àkáǹtì wa ni à ń san stamp Every duty wọ́n san stamp cash paid into every account. 1,000 there is a stamp duty. There's always stamp Tí à ń duty san. on each payment. Tó ti Made yé yín. So to more account. taxes are going on. Kò ní pa yín lára. You will not be Ẹ harmed. fọkàn balẹ̀. Just Mo tútù sọ Have ẹ gbọ́ peace mi of dáadáa. mind. Ẹ wá I'm fi jẹ́rìí pé mo emphasizing sọ fún yín. Ohun tí ẹ lérò pé ẹ ṣe lábẹ́ ìjọba yìí. something you feel you will not be able to do, you will do it in Ohun this tí ẹ lérò pé dispensation. ẹ ṣe lábẹ́ ìjọba What yìí. you never thought of, you will do it in Ẹjẹ́ this ká máa ṣe bó ṣe dispensation. ṣe ká máa da gbogbo ẹ̀rú. Let them Ká máa continue ṣe to do ká máa whatever ṣe they want to do. bàṣà. Let them do it Lábẹ́rẹ̀ anyhow, ó máa anyhow. dáa fún yín. But it shall be well with you. Má bàánú jẹ́ o. Don't Má mà be tètè kú tó. sorrowful. Don't Má tètè kú tó. ever Jẹ́ ká máa tẹ bàṣà. Just let them God's do it the way they program want. for you will come to pass. Ètò Ọlọ́run fún ayé rẹ God's yóò wá purpose sí for you cannot ìmúṣẹ. be thwarted. Ètò Ọlọ́run fún ayé rẹ kò sẹ́ni tó lè dàrú. Let me conclude this lecture. We'll continue next week. Ẹ jẹ́ kí n parí. Revelation chapter 8. Ìwé ìfihàn I'm orí only kẹjọ. introducing verse 7 to 13. I will be talking about the first 4 trumpets. Lẹ́yìn Màá ìgbà sọ̀rọ̀ tí nípa aago ìpè túràrí ti mẹ́rin. dókè. After Àwa fún àwọn the golden àwa fún àwọn censor as ascending, áńgẹ́lì tó gbé ìpè lọ́wọ́ Then the pé kán fún angel- ọ̀pẹ. Ọ̀sẹ̀ tó ń bọ̀ the a angels máa were wo holding the kí ni ìpè trumpet. wọn ń sọ kí ló ń What? tinú ìpè wọn jáde à á gbọ́ níjọ́ mẹ́jọ What is ṣùgbọ́n ẹ the jẹ́ ká ka díẹ̀ remedy mẹ́ from their verse 7 trumpets? bíbélì ń sọ̀rọ̀ Èkíní sì fún yìnyín àti iná tí ó dàpọ̀ mẹ́jẹ sí ẹ bẹ̀ ní ẹsẹ̀ jáde. kẹfà torí àkókò. Àwọn áńgẹ́lì méje náà. And the Yes. seven tí wọ́n ní ìpè méje sì múra láti fún wọn. Wọ́n múra Who had láti the fọ̀ seven wọ́n. trumpets prepared to sound them? Èkíní sì fún Bẹ́ẹ̀ni The first angel blew his trumpet, yìnyín àti iná tí ó dàpọ̀ mẹ́jẹ sì jáde. and there was a storm of hail, and fire mingled with blood cast upon the earth. A sì dà wọ́n sórí ilẹ̀ ayé. ibi ò ní bá ní sọ bẹ́ẹ̀ You fúnra find rẹ̀. experience evil in Jesus' name. ẹ wo èdè yẹn a máa wo níjọ́ mẹ́jọ yìnyín tó dàpọ̀ mọ́ kẹ́ni. Ẹ̀jẹ̀. Storm of ẹ mọ̀ yà hail ẹ that jẹ́ lè mingled with títọ́ nǹkan tó fire. arákùnrin yẹn ń sọ. kí Do yìnyín you máa understand jáde what this man kí said? iná dẹ̀ bá yìnyín jáde. But for a storm of hail, ṣebí ṣe ni mingled yìnyín máa paná. with fire, ẹ o
of blood. Ṣùgbọ́n Definitely, it must quench the fire. yìnyín tí ò lè paná tẹ́mi àti yìnyín kọ́ wọrin. But this can't quench the fire. ìyẹn ni But pé they yìnyín mingle tó bá bá together. ọmọ ènìyàn kan tó bá jẹ́ ènìyàn Whatever yìnyín yẹn bá evil a man àníyàn á experiences, jóná dànù. ṣùgbọ́n à ń kà lọ orí èèyàn kọ́ la ní kéèyàn yìnyín yẹn bọ́lé ẹ̀ máa kà gbogbo ewéko gbogbo ewéko ibi ló máa pa yíkú nígbà yẹn. the entire tó bá ti world bàbà will sókè die lọ of hunger. tó bá Once kọ̀ we kó fẹ́ do not go gbádùn ayé ò lè rí with kankan jẹun. the rapture, the people on earth will not have anything to eat. àdúrà tí mo ń gbà ni pé ẹnìkan The kan ní prayer abàgbà is that sókè lọ. You will go with ọ̀sẹ̀ the tó ń bọ̀ a máa rapture. wo lẹ́kùnrẹ́rẹ́. So next week we will look into it in ṣùgbọ́n detail. ẹ̀kọ́ alẹ́ yìí tó ká mi lára mo ti parí ẹ̀ ju pé olórí àlùfáà Our ó high jókòó ti priest pẹpẹ is túra the olórí àlùfáà kí mo ló ṣe altar of Jókòó ti incense. pẹpẹ He's sitting túràrí. Mo ló at ṣe o. the altar Jókòó of ti pẹpẹ incense. gbogbo àdúrà àtẹ̀yàn mi máa ń gbà pátápátá All ń the kọjá lọ prayers of sọ́dọ̀ the rẹ̀ saints ó ń kọjá lọ ascended to sọ́dọ̀ him. rẹ̀ Ascended to him. òun ló dẹ̀ máa ṣiṣẹ́ lórí àdúrà And it's him that will kò lè má work ṣiṣẹ́ on lórí it. àdúrà tẹ́ ẹ gbà. He will act on mo the parí prayers ẹ̀kọ́ you alẹ́ tí offered. pàdé lọ́jọ́ mẹ́jọ a máa bẹ́ kọ́ So we meet ẹ again jẹ́ ká lọ next week. dúpẹ́ Because olórí àlùfáà tí kò lè let's ṣàlàyé bá ní the kẹ́ẹ̀dùn high priest, olórí àlùfáà tó ń ro tiwa nígbà gbogbo the high priest that think about us every time.